iṣẹ́ rẹ lórí ayé ọmọ gbogbo, fún iṣẹ́ rẹ lórí ilé, fún iṣẹ́ rẹ ní ọ̀nà gbogbo. Ẹni mọ Ísírẹ́lì lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ tó pọ̀ jùlọ, wọ́n lágbára lórí gbogbo, Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gbà yín wa. Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gbà yín wa. Ìwọ Jésù tó lágbára, ẹni mọ Ísírẹ́lì gba ọpẹ́. Olúwa gbà yín. Ìwọ Jésù tó ní ìṣẹ́gun lọ́wọ́ gba ọpẹ́. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yín. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yín. Ìwọ tó ní ìṣẹ́gun lọ́wọ́ gba ọpẹ́. Olúwa gbà yín. Olúwa járe ọ́. Lónìí járe ọ́. Lónìí ṣagbára rẹ di mímọ́. Olúwa sọ ìṣẹ́gun rẹ di mímọ́. Olúwa sọ agbára rẹ di mímọ́. Olúwa sọ ìṣẹ́gun rẹ di mímọ́. Olúwa sọ agbára rẹ di mímọ́. Olúwa sọ ìṣẹ́gun rẹ di mímọ́. Ẹ̀mọ́ járe ọ́ lónìí. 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 Jésù nawọ́ agbára rẹ. Jésù nawọ́ ìṣẹ́gun rẹ. Jésù nawọ́ ìtúsílẹ̀ rẹ. Járe ọ̀nà agbára rẹ. Járe ọ̀nà ògo rẹ. Sorúkọ rẹ di mímọ́. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ náà jẹ́ kábíyèsí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà sẹ́. I want us to thank him for the grace we have received. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún àánú tá a rí wájú Ọlọ́run yìí. Thank him for the mercy we have received from God. Ọba tí òjòjú tì wá. The one who has not put us to shame. Ọba tí òjá yé yọ̀ wá. The one who has not made people to ridicule us. Ọba tó dúró tì wá tilétilé. The one who stand by us with our household. Ọba tó dúró tì wá tọmọtọmọ. The one who stand with our kids. Ọba tí òjò bàjẹ́. The one who has not made things to be bad for us. Ẹni tó ń pa wá máa ń tí kì í sùn tí kì í The one who tòbí. keeps us and never sleep nor neither Wọ́n náà mo slumber. fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. The one I want us to thank Fún ohun tó ti ṣe. for what he has done. Kò ń ṣe ohun tá a fẹ́ nìkan ni ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún. We should not only thank him for what we want, Ṣùgbọ́n ohun tó ti ṣe, but for what he has done. ó sì sọ náà rẹ̀ pé ká wá pẹ̀lú ọpẹ́ And ni. he said in his word, we should come with our Ó thanksgiving. fẹ́ ká wá pẹ̀lú ìyìn He síwájú wants òun us ni. to come with our praise. Ó fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run I fún ìrìn want àjò to ayé thank rẹ you for sẹ́. the journey of your life. Ó fẹ́ kó o dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe nínú I ayé want ọmọ to thank rẹ̀. him for what God has done in your Ó fẹ́ life. kó o dúpẹ́ fún ètò rẹ̀ àti ọwọ́ agbára I rẹ̀. want to thank him for the plan and his power Ó in fẹ́ kó o your dúpẹ́ life. fún ọwọ́ ìyanu rẹ̀ àti I ọwọ́ want to thank ìṣẹ́gun him rẹ̀. for the miracles and he has bestowed Ọba upon tí you. ò jẹ́ ojú tì The ọ́. one who has not made things to be bad for you. Ọba tí ò jẹ́ ayé yọ̀ The one ọ́. who has not made people to ridicule you. Ọba tí ò jẹ́ káyé kẹ́gàn rẹ The one ni. who has not made people. Òun náà mo fẹ́ kó o gbé The Jésù one I ga. want you to thank. Mo fẹ́ kó o yin Ọlọ́run I yìí. want you to praise this God. Olúwa o ṣeun. The Lord, thank you. Ẹlẹ́dàá mi ó mọ̀ My ṣe. Creator, thank you. Ìwọ tó pọ̀ nípa tí agbára God mú that mi is ọ́. mighty in power. Ìwọ ló ní gbogbo ògo yìí You are lórí the one ayé that mi. owns all the power. Ìwọ ló ní gbogbo ọpẹ́ yìí lórí You are ayé the one mi. that owns all the glory. Ìwọ ni mo fi ìyìn You fún. are the one I'm giving praise to. Ìwọ ni mo gbé ga. You are the one I'm exalting. Ìwọ ni mo fi ọpẹ́ yìí You fún. are the one I'm giving this Ìwọ ló praise tó to. bẹ̀ láti gbà You á. are the one that is worthy of Ìwọ ló tó receiving bẹ̀ it. láti gbà You á. are the one worthy of receiving Ìwọ it. ló ní. You are the one that owns Mo fẹ́ kó o it. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run I want yìí. you to praise this God. Ẹni tó pa ọmọ tó The dá ọ one sí. who keeps you. Ọba tí òjòjú ò tì ọ́. The one who has not made you to be Ọba tí òjá yóò yọ̀ The ọ́. one who is not to ridicule you. Ọba tí òjá yé kẹ́gàn The rẹ. one who has not made people to Bẹ́ẹ̀ kó o be dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá I rẹ want sẹ́. to thank this God. Olùgbà ló máa ṣe o. And Lord, thank you. Olùgbà ló máa ṣe o. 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 Lord, thank you. Alágbára gíga o The ṣe. most powerful man, thank you. Alágbára gíga o ṣe. The most powerful man, Ìwọ thank tó you. pọ̀ nípa tagbára o máa The ṣe. one who is mighty in Ìwọ power, tó thank you. nìyìn lọ́wọ́ o ṣe o. That owns all the glory, Ìwọ thank tó ní you. gbogbo agbára lọ́wọ́ o That máa owns all ṣe. the power, thank you. Olùgbà ló máa ṣe o. My God, thank you. Mo gbẹ́ fún ìrìn àjò ayé Thank mi you for ni. the journey of your life. Bẹ́ẹ̀ ni fún ìrìn àjò ayé Thank you àwọn for the ọmọ journey of mi. your kids. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank this God. Bẹ́ẹ̀ kó fi ọpẹ́ fún. Praise this God. Fún Jésù Praise yìí. this Jesus. Fún iṣẹ́ ìyanu For rẹ̀. his wonderful Fún work. iṣẹ́ For ìyanu his rẹ̀. wonderful work. Fún iṣẹ́ ògo For rẹ̀. his glorious Fún work. iṣẹ́ ìwà rẹ̀. For his beautiful Nínú ayé work. wa In lónìí. your work. Nínú ayé rẹ̀. In your life. Nínú ayé ọmọ In rẹ̀. the life of your Ní children. ọ̀nà rẹ̀ In gbogbo. every ways of Bẹ́ẹ̀ your kó life. dúpẹ́ lọ́wọ́ I Ọlọ́run. want you to praise Bẹ́ẹ̀ ni máa ń this God. Ísírẹ́lì ìwọ ni mo You gbé are the ga. only one of Israel. Ẹni máa ń Ísírẹ́lì mo fi ọpẹ́ The fún only ọ. one of Israel. Ẹni máa ń Ísírẹ́lì mo yìn The ọ́. only one of praise Fún ìrìn àjò ayé for mi. the journey of my life. Fún ètò tó ní For the fún mi. plans you have for me. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ I Ọlọ́run want to yìí. exalt this God. Olùgbà ló máa ṣe o. Savior, thank you. Olùgbà ló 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 ṣe o. Savior, thank you.
Olúwa ló máa ṣe o. Savior, thank you. Olúwa ló máa ṣe o. Savior, thank you. Olúwa ló máa ṣe o. Savior, thank you. Olúwa mo yìn ọ́. I praise you. Olúwa mo yìn I ọ́. praise you, Lord. Olúwa mo yìn I ọ́. praise you, Lord. Olúwa mo yìn ọ́. I praise you, Lord. Olúwa mo gbé ọ ga. I exalt you. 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 Olúwa mo fi ọpẹ́ I fún give ọ. you praise. Olúwa mo fi ọpẹ́ I fún give ọ. you praise. Olúwa mo yìn ọ́ I praise you fún ìrìn àjò ayé for the mi, journey of my fún life. ètò rẹ lórí For mi, your plan in my fún life. ètò rẹ lórí ọmọ For mi. your plan in my Olúwa life. ló máa ṣe. I praise you, Somebody Jesus. lift your voice and thank him. Bẹ́ẹ̀ ká gbé Jésù ga I want láàárọ̀ us to yìí. exalt him. Bẹ́ẹ̀ ká yan Ọlọ́run I yìí. want us to Bẹ́ẹ̀ ká praise yin him. Jésù yìí. I want us to Fún ohun praise tó ń him. ṣe lọ́wọ́lọ́wọ́. For what he's doing Fún ohun at tó ń ṣe present. lọ́wọ́lọ́wọ́. For what he's Fún ohun doing tí at ó fi present. ayé rẹ ṣe. For what he's going to Fún do in àrà your tí ó fi life. ayé rẹ For dá. Bẹ́ẹ̀ kó gbé I Jésù want yìí to ga. exalt him. Olúwa ló ṣe o. Savior, thank you. Olùgbàlà mo yàn ọ́. Savior, thank you. Alágbára gíga. Powerful man. Ìwọ tó tó bẹ́ẹ̀. That is mighty. Ìwọ tó ju ohun gbogbo lọ. That is greater Ìwọ than tó lágbára everything. lórí ohun gbogbo. That has power Ìwọ tó over jẹ́ everything. agbára fún mi. That is my Ìwọ tó power. jẹ́ ìrànlọ́wọ́ fún mi. That is my Ìwọ tó help. jẹ́ ìṣẹ́gun fún mi. That is my victory. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mo Amen. fẹ́ kó yin Ọlọ́run fún I ohun tó ń want ṣe you to praise yìí. him for what he has done in your life. Mo fẹ́ kó yin fún ohun tó ń ṣe. I want you to praise him for what he's doing. Ọlọ́run fẹ́ ọpẹ́ rẹ ní gbogbo God ọ̀nà ni. wants your praise in every way. Olúwa fẹ́ ọpẹ́ rẹ ní gbogbo ọ̀nà ni. God wants your praise. Ó fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ He fún ohun wants tó you to ń thank ṣe. him for what he's doing at present. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run fún He iṣẹ́ wants ìyanu to rẹ̀ praise sẹ́. him for his wonderful works. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún I want iṣẹ́ you to ìyanu praise rẹ̀ sẹ́. him. Bẹ́ẹ̀ kó gbé ga fún I iṣẹ́ want ògo to rẹ̀. exalt him for his glorious work. Bẹ́ẹ̀ kó yin fún ohun tó ń ṣe. I want you to praise him for what he's doing. Bẹ́ẹ̀ kó yin I want you to praise him. Olùgbà ló ṣe o. Savior, thank you. Olùgbà ló ṣe o. Savior, Olùgbà thank ló you. ṣe o. Savior, thank you. Gbogbo ayé gbèdé ṣúgà àǹdẹ̀ ẹ̀wùrẹ̀ fún àǹdẹ̀ ẹ̀wùrẹ̀ fún ẹ̀mú àgbè ọba àrẹwà ṣe lọ bá ó àlọ́ba bàbá ṣe lè ọba àwọn bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí I want you to praise this God. bẹ́ẹ̀ kó ṣe lọ́ba I want you ṣe to make him your king. lọ́ba lọ́ba o lọ́ba o àwọn bá o bóyá bóyá ṣe lọ́ba lọ́ba o alágbára lọ́ba o àwọn bá o ẹlẹ́dàá mi bóyá bóyá o abániṣe ni kò ṣe lọ́ba láyé ọba tó dó tí ayé rẹ̀ ò ní kó ṣe lọ́ba wò lórí ọmọ o lórí ẹbí
ọpẹ́ fún ẹni tó ní ọ́. I want you to give praise to the one who owns your life. Bẹ́ẹ̀ mo fún ẹni tó fi ọpẹ́ fún ẹni tó tó gba ọpẹ́ yìí. I want you to give praise to the one who is worthy of receiving it. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want you to praise this God. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ I want gbogbo. you to praise your Creator. Pé Jésù ṣeun lórí ayé I mi. just thank you over my life. Mo ní ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú Ọlọ́run. This true praise you pray to the Kò ń presence ṣe of ohun God. tí èèyàn ní ìdí gangan. It's not what you need that you Torí do. pé Ọlọ́run mọ ohun tó fẹ́ Because gangan. God knows that particular thing. Ọlọ́run mọ ó mọ ohun gbogbo. He knows everything. Ó mọ ohun tí à ń fẹ́. He knows what we want. Ó mọ gbogbo tí à ń gbà He ládùúgbà. knows everything we are requesting for. Ṣùgbọ́n ó fẹ́ kó o mọ rírì pé But He wants you to ó know fẹ́ kó o mọ ohun tó ń ti ṣe. that He wants to Ó know fẹ́ kó o what He mọ has ohun done. tó ti dáwọ́ lórí ayé He rẹ wants ni. to know what He has laid Òun náà mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́. And that is Mo why fẹ́ I kó o want dúpẹ́ to lọ́wọ́ praise Him. Jésù I want to yìí. praise this God. Ẹlẹ́dàá mi ò mà ṣe o. My Creator, thank you. Ẹlẹ́dàá mi ò mà ṣe o. My Creator, thank you. Ẹlẹ́dàá mi mo yìn ọ́. My Creator, I praise you. Ẹlẹ́dàá mi mo gbé ọ̀gá. My Creator, I exalt you. Ẹlẹ́dàá mi mo dúpẹ́ fún ìrìn àjò ayé My mi. Creator, I thank you for the journey of my Dúpẹ́ pé life. ibi tó bá mi dé I thank you yìí. for you have been with me up to now. Mo sì dúpẹ́ ibi tó ń mú mi lọ. And we are thankful for where you are taking Mo me dúpẹ́ kó to. bá mi yanjú ìrìn I àjò want ayé to mi. have surely solve the Mo problem dúpẹ́ kó of my yanjú life. ọ̀rọ̀ mi lónìí. Surely solve the problem of Mo my dúpẹ́ pé ọ̀rọ̀ life. rẹ yóò wá sí ìmúṣẹ Because lórí your mi. word will come to Mo fulfillment in dúpẹ́ my pé life. májẹ̀mú ọ̀rọ̀ rẹ yóò Because dúró. your covenant will surely stand Mo in dúpẹ́ my ayé mi life. yóò gba ìṣẹ́gun Because my life will yìí. surely receive Mo victory. dúpẹ́ kó dojú ti ogun ayé Because you mi put to shame pátápátá. every problem of Mo my dúpẹ́ kó life. dojú ti ọ̀tá. Because you put to shame Mo dúpẹ́ kó my fún mi ní enemies. ìṣẹ́gun Because ọkàn you mi. give me victory in Mo my dúpẹ́ life. ayọ̀ mi yóò My kún. joy will be full. Mo dúpẹ́ pé Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ sí Because you ìmúṣẹ nínú ayé God make mi. your word to come to reality Ọlọ́run in mo my dúpẹ́ pé life. ohun tí ó ń ṣe lọ́wọ́lọ́wọ́ Thank you báyìí. for what you are doing Mo at dúpẹ́ pé present. ó wà ń bẹ̀ fún mi Because sẹ́. you are there for me. Jésù ó mà ṣe o. Thank you. Jésù ó mà ṣe o. Thank you. Bàbá ẹ ṣé Jésù ẹ ṣé fún oore fún mi. Bàbá o, bàbá ẹ ṣé Jésù ẹ ṣé fún oore fún mi. Ó bàbá ayé ti fẹ́ tí wọ́n fi kàn lórí ìwà ìyàn lógo. Bàbá bàbá ẹ ṣé Jésù ẹ ṣé fún oore ayé fẹ́ ti kàn lórí ayé ìfẹ́ fún mi kàn lórí ó wà ìyàn lógo. Mo dúpẹ́ bàbá bàbá ẹ ṣé Jésù ẹ ṣé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank God. Mo ní bí ayé fẹ́ kó rí fún ọkọ lórí bẹ́ẹ̀ o. And people want it to be for you. Ayé fẹ́ That's the way it kó is. ṣubú sílẹ̀ rẹ̀ pápátá kó mọ́ dìde mọ́ People bẹ̀. want you to die completely. Ayé fẹ́ kí èèyàn parẹ́ kó mọ́ ní ìran. People don't want you to even have any Ṣùgbọ́n Ọlọ́run ò generation. gbàṣẹ́. God never allowed. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ni Ọlọ́run lè ṣe fún ọ. There are many miracles God has done. Tọ́lọ́run gan mọ̀ pé òun ṣe That nǹkan God fún ọ. himself know he did. Ọ̀pọ̀lọpọ̀ ogun ló ti bá ọjà. There are many problems he Ibi conquered. tẹ́bi tó sùn sí ló sùn sí. It's where you stand. Ẹni tó sùn mọ̀ tó yí wà láyìíká rẹ̀ Someone ni. who is sleeping knows Bẹ́ẹ̀ ṣùgbọ́n ó pa ọ́ mọ́ lọ́wọ́ ewu God gbogbo. keeps you from every Wọ́n ní danger. kò síbi tí ewu ò sí. He said there is no place there is no danger. Ọlọ́run ní ń pààyàn mọ́. God that keeps you. Ìwọ tó bá gbọ́ news lórí Florida yẹn kí ààbò Jésù dájú lórí àwọn kọ́lọ́run wá wọn rí. Ṣèbí níbo lèèyàn ti fẹ́ wà ju ilé ara rẹ̀ lọ. Where could you be except you be in your house? Níbo ló rò pé o ti séèfù jù? Where do you now think you are saved? Ṣèbí inú ilé ara rẹ̀ ló rò It is bá. in your house you know Ẹ you má are lọ saved. ọ̀tá ẹ̀yin ọmọ ẹ má jáde ẹ̀yin ọmọ ẹnu ilé ní kẹ́ ẹ wà. How would you tell your children not to go out? Ṣùgbọ́n inú ilé tó yẹn jókòó sí yẹn gangan But there in your house where you are, ewu à ń bẹ. there is danger. Ewu ó wà ń bẹ. There is danger. Ṣé ewu náà ni kò sí ní? What of that one of fire? Tàbí ewu kéèyàn jábọ́ lórí There kéèyàn is sọ̀kalẹ̀ danger lórí of stẹ́ẹ̀pù you ní. falling down from steps. Tàbí ewu ọ̀bẹ tàbí ewu Or wà any níbi danger of gbogbo. any type you could
think of. ṣùgbọ́n ẹni tẹ́ ń pa Ísírẹ́lì But the one mọ́ who keeps kò Israel. dẹ̀ sí ohun tí Sátánì ò fẹ́ lò And there's no thing that láti bá ayé ẹni jà to fight with one's ṣùgbọ́n life. Ọlọ́run ni ò gbàṣẹ́ But God never allowed. ọba tí ò jẹ́ wúwo The one who has not made people ọba to tí ò jẹ́ before kó you. ṣẹ̀ṣẹ̀ gbé The one who has not made it to ọlọ́gọ́ ló ń gbé láti jọ yìí o You are the one not ó yẹ just fi the ọpẹ́ king. fún ẹni tó ní ọpẹ́ Give the praise yìí unto him that owns all ẹ the fi glory. ìyìn fún ẹni tó ní Give ìyìn praise unto him that owns all the Olúwa ó praise. ṣeun o Jesus, thank you. Olúwa ó ṣeun o Jesus, thank you. Olúwa ó ṣeun Jesus, thank you. àánú rẹ dúró àánú rẹ dúró láéláé àánú rẹ dúró àánú rẹ dúró ayérayé ẹlẹ́rù ni àánú rẹ dúró óyá óyá àánú rẹ dúró àánú rẹ dúró láé àánú rẹ dúró óyá óyá àánú rẹ dúró láé ayérayé ẹlẹ́rù ni àánú rẹ dúró lórí ọmọ o ó dúró lórí ẹbí o ó dúró lórí ìjọ o ó dúró ní gbogbo ọ̀nà níṣẹ́ ní gbogbo ọ̀nà lórí ọmọ lórí iṣẹ́ bàbá mi lórí ilé àwọn èèyàn Olódùmarè bàbá. Jésù abániṣe abániṣe Olódùmarè bàbá mi àgbà. Àánú rẹ dúró àánú rẹ dúró láéláé àánú rẹ dúró lórí ọmọ o àánú rẹ dúró ayérayé ẹlẹ́rù ni àánú rẹ dúró ó yá sọ fún àánú rẹ dúró àánú rẹ dúró láéláé àánú rẹ dúró àánú rẹ dúró láéláé ayérayé ẹlẹ́rù ni rẹ dúró bàbá ní gbogbo ọ̀nà ẹ ṣé ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá ní gbogbo ọ̀nà ẹ ṣé óyá óyá ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá ní gbogbo ọ̀nà mo mọpẹ́ wá ní gbogbo ọ̀nà ẹ ṣé o óyá óyá ní gbogbo ọ̀nà ẹ ṣé ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá ní gbogbo ọ̀nà mọpẹ́ wá ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ẹ sọ fún Ọlọ́run Tell God, Olúwa dẹ́rẹ́ ẹ̀ṣẹ̀ mi jì mí forgive me all my sins. gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo tí ò ní jẹ́ rí ìwọ Ọlọ́run Every sin that will not make you to see you. gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo tí ò ní jẹ́ kí ọ̀rọ̀ rẹ wá sí Everything ọ̀dọ̀ that will mi not make your word to come to gbogbo fulfillment in my ẹ̀ṣẹ̀ life. gbogbo tí ò ní jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ Everything mi that lára will not make your word to come bẹ́ẹ̀ to kó pass sọ to fún come Ọlọ́run to níbi my tó life. wà sẹ́ Tell God wherever you are. Olúwa dáríjì Lord, forgive me. Olúwa dárí àṣìdí Lord, èmi jì forgive mí me all my iniquities. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì Father, mí forgive me all my sins. gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo All my sins tí mo ti ṣẹ̀ níwájú that rẹ I've sinned against you. gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo All my èyí sins tí olùfisùn ń lò lórí that mi my accuser is using against gbogbo me. ẹ̀ṣẹ̀ mi gbogbo All my èyí sins tí ń fa ògo ayé that mi is sẹ́yìn dragging my glory. gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo All my sins èyí tí ò ní fi jọ gbàdúrà that mẹ don't make you to bẹ́ẹ̀ answer kó my prayer. porúkọ I Jésù want to call the ẹni name máa of Jesus, Ísírẹ́lì the Holy One of Olúwa Israel. dáríjì mí Forgive me. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ mi Use rẹ́ your blood to wipe away ọ̀rẹ́ my kó sins. dájú fún mi Let lónìí your word come to ọ̀rẹ́ pass kó in my wá life. sí ìmúṣẹ lórí Let your mi word come to fulfill ọ̀rẹ́ kó wá in my sí life. ìmúṣẹ nú ayé Let your mi word come to fulfill Olúwa in my dárí life. àṣìdí èmi jì Lord, mí forgive me all my gbogbo iniquities, àṣìdí èmi all gbogbo my iniquities, gbogbo ẹ̀ṣẹ̀ mi all gbogbo my sins, gbogbo àṣìdí èmi all my gbogbo iniquities. níwájú ìwọ Ọlọ́run Before you, Olúwa Lord, dáríjì forgive me. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ Lord, wẹ̀ use mí your blood for me. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ Use your mí blood on me. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ Use your mí blood on me. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ Use mí your blood to wash orúkọ me. Jésù In dáadáa the name of Jesus. Olúwa fi ẹ̀jẹ̀ láàrẹ wẹ̀ Use your mí blood to wash láti wẹ̀ me. gbogbo àbàwọ́n mi rẹ́ To wash away my láti wẹ̀ gbogbo sins. ẹ̀ṣẹ̀ mi To rẹ́ wash away all Olúwa my fi ẹ̀jẹ̀ rẹ sins. wẹ̀ mí Use your blood ẹ̀jẹ̀ on me. Jésù The blood of Jesus. ó
yá wẹ ayé mi ẹ̀jẹ̀ Jésù ó yá wẹ ayé àwọn ọmọ mi ẹ̀jẹ̀ Jésù ó yá wẹ ilé mi ẹ̀jẹ̀ Jésù ó yá wẹ ọ̀nà mi gbogbo ẹ̀jẹ̀ Jésù ó yá wẹ iṣẹ́ mi ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́ kó wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́ báyìí kó wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́ báyìí Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí ẹ̀jẹ̀ Jésù yóò fún ọ ní àánú. The blood of Jesus will give you his mercy. Ẹ̀jẹ̀ Jésù yóò fún ayé ẹni ní àánú. The blood of Jesus will give your life mercy. Yóò mú ìbínú Ọlọ́run kúrò. And will take away the God's anger. Ó ní tí n bá lè rí ẹ̀jẹ̀ náà. If I can only see that blood. Ó sì ti ta ẹ̀jẹ̀ náà sílẹ̀. And he already poured away the blood. The blood has been shed for us. Yes, the blood has been shed for our life, and what we have to do is to apply it to your life. The blood has been given to us. It's we that need to apply the blood to our life. And if you don't apply it, it will not work for you. But the blood is there. To them that believe, to them that confess in their heart, and that believe in their heart and confess with their mouth that Jesus Christ is Lord, there shall be saved. Salvation comes from confession and belief in your heart. I want you to apply that blood to your life now. If I can see the blood, if I can see the blood, and that blood speak better things than the blood of Abel, I want that blood to speak for your life. I want that blood to speak for your children. I want that blood to speak for your family. I want you to open your heart to God. Let your blood speak for me. In the name of Jesus, to silence every accusers of my life. In the name of Jesus. Ẹbí orúkọ Jésù, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn fún mi lónìí. Ìkòtò yà lọ́wọ́ agbá tí ń pe ayé mi lẹ́jọ́. Ìkòtò yà náà máa kápá yabagaba. Lọ́wọ́ agbá tí ń pe ìran mi ní ẹjọ́ lónìí. Ẹbí orúkọ Jésù, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yẹ́lì máa kó pàrọ̀ pàtàyàbá. Ó yá fọhùn fún ayé mi. Somebody open your heart to pray that the blood of Jesus, that the blood of the Lamb, to begin to speak for you. Ẹ̀jẹ̀ Jésù bẹ̀rẹ̀ sí fọhùn fún mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù bẹ̀rẹ̀ sí fọhùn lórí ayé mi. Gbogbo ogun ìran, every generation battle. Gbogbo ogun tí ń jẹ ayé mi tí ò jẹ́ kí ayé mi rí àánú gbà. Gbogbo ogun tí ń fa ayé mi sẹ́yìn. Gbogbo ohun tí olùfisùn ń lò lórí mi pé kí n má rí àánú gbà. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ lójú àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ̀jẹ̀ Jésù bá mi pàkọ́lé òkùnkùn rẹ lórí mi. Lord of Jesus, wipe away all the signs of evil in my life. Wọ́n ní wọ́n ti kọ́ ọmọ ni wọ́n ní pé oyún ìka báyìí ó ṣẹlẹ̀ sí. Against him already, that is what will happen. Pé wà àwọn kò sí bó ṣe lè borí ẹ̀ àkọọ́lẹ̀ rẹ̀ ni. He's already pre-written. Pé àkọọ́lẹ̀ rẹ̀ ni. That has already been pre-written against him. Àkọọ́lẹ̀ rẹ̀ ni. That has already been pre-written against him. Only every handwriting that was written against us was nailed with him on the cross of Calvary. Ó ní gbogbo nǹkan tó ti kọ nípa wa ni a ti kàn. And he has triumphed over it. Ó sì ti ṣẹ́gun rẹ̀. So God can change whatever thing that have been written concerning you. Ọlọ́run lè yí ohunkóhun tó bá ti kọ mọ́ wa padà. Is it the plan of God or the plan of Satan? Ṣé eléyìí gbémi ti bí àti ti èṣù tàbí ti Ọlọ́run? Because my God said in his word that he knows the plan that he has towards me. Ọlọ́run ní òun mọ ètò tí ó ní fún ayé wa. Àkọọ́lẹ̀ ibi Ọlọ́run ò ní àkọọ́lẹ̀ ibi fẹ́nikẹ́ni. God never have a bad written name for us. Wọ́n ní ọ̀run ló sọ pé kí ni àkọọ́lẹ̀ rẹ̀ ní bó ṣe máa ṣẹlẹ̀ sí ni. No. Ọlọ́run ò ní àkọọ́lẹ̀ ibi fún ẹni tó gbàgbọ́. God never wrote any evil things for his people. No, Sátánì ló ní àkọọ́lẹ̀ ibi. It is Satan that has that. Òun náà ní jẹ́ pé every handwriting pé wọ́n ti kọ nǹkan kan nípa rẹ̀ already. Ìyẹn ni pé wọ́n ti kọ there is something that's been written against you already. Pé kí ayé ẹni máa gbèrí. So that your life will not be. Ìwọ ló máa sọ pé ó tí o. You are the one that will say no. Ìwọ àkọọ́lẹ̀ Sátánì lórí mi lónìí. Use this handwriting of Satan in my life. Ìwọ àkọọ́lẹ̀ tí ò fẹ́ kí n fọhùn jáde. Use this handwriting that says ìwọ àkọọ́lẹ̀ tí ò fẹ́ kí n fi àlàáfíà gbé ayé. Use this that says
said, I will not Olúwa live in àkọọ́lẹ̀ peace. nínú ìmọ̀ òkùnkùn Use lónìí. this handwriting of Olúwa evil. fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Use your blood to wipe it Ẹ̀jẹ̀ out. Jésù pa àkọọ́lẹ̀ The blood sàtánì of rẹ. Jesus wipe it out. Gbogbo àkọọ́lẹ̀ àwọn ẹni ìkà Every lórí mi. handwriting of evil Gbogbo in tó my ti life. kọ pé Everything ní written àkókò against me. báyìí That at this time, ìkà báyìí ó ṣẹlẹ̀ this sí mi. will happen. Iná ti kọ pé This that at this ní time, àkókò báyìí this will happen. ìkà báyìí lójú mi ó rí. This is what I will Ẹ see. fi orúkọ Call the Jésù. name of Jesus. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ pa Use àkọọ́lẹ̀ your ibi blood rẹ to wipe away lórí every mi evil lónìí. Over Ọmọ my life. Ọlọ́run lanu kó o Can you gbàdúrà. turn that to Orúkọ prayer? Jésù, orúkọ Jésù, gbogbo àkọọ́lẹ̀ níbi lórí ayé mi gbogbo ní kàdàbàgàbàgàsà. Ọlọ́run lanu kó o gbàdúrà gbogbo àkọọ́lẹ̀ àwọn ẹni bí, gbogbo àkọọ́lẹ̀ àwọn èèyàn ẹ̀jẹ̀, gbogbo àkọọ́lẹ̀ àwọn ènìyàn ìkà lórí ayé mi lórí ìran mi. Ẹ pe orúkọ Jésù, ẹni tó pọ̀ nípa àti agbára. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Ikoto ni ma ṣúto yakapayaba. Ẹ pe orúkọ Jésù, gbogbo àkọọ́lẹ̀ tí ń dí ayé mi lọ́wọ́, gbogbo àkọọ́lẹ̀ tí ò jẹ́ kí ayé mi fọhùn, gbogbo àkọọ́lẹ̀ tí ò jẹ́ kí ó débi ire yẹn ní orúkọ Jésù. Gbogbo àkọọ́lẹ̀ ẹni bí ní ọ̀nà ayé àwọn èèyàn yìí, gbogbo àkọọ́lẹ̀ ẹni bí ní ìrìn àjò yín lónìí, gbogbo àkọọ́lẹ̀ ẹni bí ní orúkọ Jésù. Èyí tí ò fẹ́ kí ẹ rí àánú gbà, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ pa àkọọ́lẹ̀ rẹ. Iko na makasondo ya kaleba lokorobo shiketelebo kapa. Ẹ pe orúkọ Jésù, ìwọ àkọọ́lẹ̀ náà parẹ́. Olúwa parẹ́ lónìí, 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 Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́, Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́, Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́, Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́, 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 Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́ ní orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ rẹ parẹ́ gbogbo àkọọ́lẹ̀ ẹni ọ̀tá lórí ayé mi, gbogbo àkọọ́lẹ̀ ìrankíran ní orúkọ Jésù, gbogbo àkọọ́lẹ̀ ní ìmọ̀ òkùnkùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Olúwa sọ di asán lónìí. Make it invalid in my life. Gbogbo ìgbìmọ̀ òkùnkùn lórí mi. Every plans of evil in my life. Àkọọ́lẹ̀ ní ìgbìmọ̀ òkùnkùn. Every evil thing written against Èyí tó ti sọ nípa ayé ẹ pé báyìí láyé a ṣe rí. against me that this is how your life Èyí tó ti sọ nípa ayé ọmọ rẹ pé bí ayé ọmọ rẹ yóò ṣe rí. dictated against the life of Téèyàn ò bá the sì children. gbàdúrà yóò ṣe o. And if you fail to pray, it will come to pass. Nínú agbára wo lo ti ń sọ̀rọ̀? You are only saying it in your power. Nínú agbára wo lo ti ń sọ̀rọ̀? In which power are you Kò lè talking? ṣẹ lórí mi kí ni ò lè ṣẹlẹ̀ sí mi. In which power are you talking? Nínú agbára wo lo ti ń In sọ̀rọ̀? which power are you talking? Nínú agbára wo lo ti ń wí? In which power are you saying it? Tó o wí nínú agbára Ọlọ́run kò If sí. you are not saying in the power of God, there's Yóò ṣẹlẹ̀, nothing kò that sí. will happen. Èèyàn lásán. Lágbára sọ Sátánì o. You don't have power like Satan. Èèyàn lásán You human being, just ordinary kò human ní being, agbára tó Sátánì. does not have power like Satan. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. There's nothing like that. Ohun tó sọ̀yàn di alágbára ju What makes Sátánì you lọ, to be a powerful òun man ni ẹni tó ń gbénu ẹ̀. is the one living in you. Dàbí something is in you again. And if something that is not in you, If there's something not in you, kòròfo lolúwẹ̀ o, you are just an empty olú vessel. ẹgbẹ́ ń tú ni o. You are empty But vessel. when something is in Tí you, nǹkan kan bá wà nínú ayé ó rẹ̀, sọ ọ́ di alágbára. it will make you a Èyí tó powerful lè man fọhùn sí Sátánì that will speak tí ó against Satan, gbọ́. that he will hear. Bí Jésù ọgọ́ sọ pé ọmọ aládé yìí, Jesus even ọmọ said aládé ayé yìí ó wá sọ́dọ̀ mi, that this man prince comes to my kò sì life rí nǹkan kan ṣe. and never was not able to do anything. Ẹni tí ń gbénu rẹ̀ ó The ju one ẹni tó you ń live gbénu in ayé lọ. more than the one living So èèyàn láti mọ̀ pé inside nǹkan kan láti gbénu you èèyàn. have to know láti that lè something borí is in you ogun. to overcome. Mo ní kò ń ṣe ọ̀rọ̀ ẹnu It's not a lásán, matter of mouth. kò ń ṣe ọ̀rọ̀ ẹnu It's not a lásán. matter of mouth. Lórí ní èwo ló fi ń sọ̀rọ̀. Which power are you talking from? Èjì òun sọnù ẹni tó ń gbénu Are you rẹ̀. speaking it from Èjì someone ń living jẹ́ inside you? Jésù. Who is Jesus Ẹ Christ? fi orúkọ Call the Jésù. name of Jesus. Àní gbogbo ọ̀rọ̀ ẹni bí lórí mi Every lónìí. evil plans over my life. Gbogbo ọ̀rọ̀ ẹbí tí ń jà lórí Every mi. evil plan that is coming to Gbogbo pass in my ètò life. ẹni bí tó ti kóra jọ lórí ayé àwọn ọmọ mi. Against my life, Gbogbo àkọọ́lẹ̀ nípa ìrìn àjò every mi. handwriting against my Gbogbo life. àkọọ́lẹ̀ mi nílé ọkọ. Pé bó ṣe ń ṣègbéyàwó yẹn pé ìtìjú wà bá kúrò bẹ̀. Ìkólabàkà ṣídà gàdàbàkà sátàyàbà. Ẹ pe orúkọ Jésù. Gbogbo àkọọ́lẹ̀ fún ìrìn àjò mi. Gbogbo àkọọ́lẹ̀ fún iṣẹ́ mi. Gbogbo tó ń lòdì sẹ́. Ètí a ti kọ́ nípa ayé mi lónìí. Ètò ń lòdì sẹ́. Ètò a ti kọ́ nípa ayé ọmọ mi. Ètò a ti kọ́ nípa ìran mi. Ní orúkọ Jésù.
Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ parẹ́. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àtàgbàrà. Gbogbo ń jáde kọ́ nítorí ọmọ mi gbogbo. Ikó lamaka ṣàtọ̀yàrá. Gbogbo àgbà tó ní kò sunkún lórí ọmọ ni. Gbogbo àgbà tó ní kò bànújẹ́ lórí ìrìn àjò ẹ̀. Gbogbo àgbà tó ní kò dàrú ní orúkọ Jésù. Gbogbo àgbà tó ní kò ṣeé ṣe. Ẹ fi orúkọ Jésù. Olúwa parẹ́ lónìí ní orúkọ Jésù. Igadabaga sotoyagaba ló paraba kúṣẹ́ndélébò. Jésù makoto papata katayaba. Ó yá pé orúkọ Jésù. Olúwa parẹ́. Olúwa pa gbogbo àkọlé ẹni bí rẹ̀ lórí ayé mi ní orúkọ Jésù. Gbogbo ń tọ́jú sọ nípa mi tipa ìran mi ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú ẹni bí lórí mi o. Gbogbo ìlérí òkùnkùn lórí ayé rẹ sẹ́. Olúwa parẹ́. Gbogbo agbára tó ní kò mọ̀ gbé ayé nínú ìrọ̀rùn ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní kò ní èfútó fẹ́ kí n rí ọwọ́ yọ ní orúkọ Jésù. Àdáni ọ̀nà ẹni rú, abọ̀ ọ̀nà ẹni jẹ́ ní orúkọ Jésù. Olúwa bá agbára wọn jẹ́ gbọ́ àdúrà lórúkọ Jésù. Olúwa wá. Amen. Orúkọ Jésù. I want to call the name of Jesus. Olúwa sọ́dà sán lórí ayé mi. Make it nothing in my life. Gbogbo tí ọ̀tá ti pèsè fún mi. Everything Satan has planned. Gbogbo tí ìtọ́ ti pèrò fún mi. Everything they has prepared for my life. Olúwa bá mi yí dànù. Wipe it out. Olúwa bá mi sọ́dà sán lónìí. Make it nothing in my life. Ọ̀tá ò ní ohun tó fẹ́ fún ọjọ́ bí lọ. He does not have anything to give you. Sátánì ò ní nǹkan tó fẹ́ jẹ́ pé kò kéèyàn parẹ́. Devil never have anything to give you. Pé kéèyàn sọnù. Bẹ́ẹ̀ náà sì ń rò ó. And that is how they are taking of you. Bẹ́ẹ̀ni kankan ó fìdí rẹ̀ múlẹ̀ pé. Why made it firm? Ó ní wọ́n á kóra wọn jọ. How they will gather. Ó sọ pé ó ní dandan wọ́n á kóra wọn jọ. He said for sure they will Ó ní surely gather. ṣùgbọ́n kò ń ṣe nípa tòun. But not of his own. Ó ní ṣùgbọ́n àwọn tó kóra wọn jọ. For those who gather. Ó ní wọ́n ṣubú. They will fall. Bóyá béèrè pé kán bẹ̀rẹ̀ sí ṣubú lọ́wọ́ báyìí. Begin to fall now. Olúwa ó ti sọ pé wọ́n á ṣubú You o. have said they will fall. Gbogbo ẹni tó gbèrò ibi lórí ọmọ Everything that mi. have evil plans Gbogbo ẹni tó gbèrò ibi lórí ayé mi. Everyone that plans Mo evil sọ pé wọ́n á against my life. ṣubú. You said they will Olúwa fall. jẹ́ kán bẹ̀rẹ̀ sí ṣubú Let lọ́wọ́ them báyìí. begin to fall. Olúwa jẹ́ kán bẹ̀rẹ̀ sí dààmú lọ́wọ́ báyìí. Olúwa jẹ́ kán bẹ̀rẹ̀ sí túká lọ́wọ́ báyìí. Gbogbo àwọn tó ń rò pé kò ṣubú. Everyone that wants me to Gbogbo àwọn olùbẹ̀ kò sọnù. Gbogbo àwọn tó ń bọ̀ ọmọ yẹn ò ní bíbí. Gbogbo àwọn tó ń bọ̀ ìlérí Ọlọ́run ò ní ṣẹ lórí rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ pé wọ́n á ṣubú. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ kán bẹ̀rẹ̀ sí ṣubú. Ìmọ̀ wọn lónìí. Ète wọn lónìí. Àbá wọn lónìí. Agbára wọn lónìí. Ipá wọn lónìí. Lórí ayé mi. Tó kán bẹ̀rẹ̀ sí ṣubú. Àbálá ńlá kó gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa jẹ́ kán bẹ̀rẹ̀ sí ṣubú o. Gbogbo èrò ẹni bí lórí ayé mi. Gbogbo èrò ẹni bí lórí iṣẹ́ mi. Gbogbo èrò ẹni bí lórí ayé àwọn ọmọ mi. Ayára bàbàbàbàbàbà. Lo sondorobo shikelebo kababa. Le prendo shiketelebo. Le prende ketelebo kaba. Jẹ́ kán bẹ̀rẹ̀ sí ṣubú. Olúwa sọ ìmọ̀ wọn di asán. Olúwa sọ ìmọ̀ wọn di asán. Olúwa bà ìmọ̀ wọn jẹ́. Olúwa yí ìmọ̀ wọn dànù. Jẹ́ kí ọ̀tá ṣubú. Jẹ́ kí ẹni bí kó wọlẹ̀ lórí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ìwọ tó o ti ṣe àdúrà We are yẹn. here to share this prayer. Èní ní 26. Today is 26. We are 26 people. Pastor yẹn pọ̀. Ṣe pàápàá. Oye níyàn 26 náà lọ́wọ́. Jésù olóore ọ̀fẹ́. Ọwọ́ rẹ̀ dà. Jésù. Aláàánú mi o, ṣàánú mi o, ojú máa mi. Jésù olóore ọ̀fẹ́, bóyá wíwá Jésù olóore ọ̀fẹ́, alágbára Jésù aláàánú mi o, ṣàánú
agbára tó fẹ́ dọ̀rọ̀ ẹ̀rù ṣẹ́ o. Ọlọ́run kó lójú ti agbára náà. Ọlọ́run kó bá mọ̀ ìyẹn lórí ayé rẹ̀. Ọlọ́run kó kojú bá lágbára. Kò ní Jésù olórí ọ̀fẹ́. Kò ní Jésù aláàánú mi. Ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olórí ọ̀fẹ́. Ó yá sọ fún ṣẹ́ Jésù olórí ọ̀fẹ́. Bàbá Jésù aláàánú mi. Ṣàánú mi o, lójú àti mi. Jésù olórí ọ̀fẹ́. Ó yá sọ bẹ́ẹ̀. Ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Ó yá bàbá Jésù olórí ọ̀fẹ́. Ó yá ṣàánú ilé mi. Ojúmọ́ ti ní. Jésù lórí ìwé ìgbésí yẹn. Ó yá o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Bàbá Jésù olórí ọ̀fẹ́. Ó yá o, ṣàánú mi o, kẹ́mi máa kàn mí. Jésù olórí ọ̀fẹ́. Ẹ pe orúkọ Jésù. Call the name of Wọ́n Jesus. Jésù olórí ọ̀fẹ́. You, Jesus, with great grace. Wọ́n Jésù aláàánú You, mi. Jesus, with great mercy. Ṣàánú mi kójúmọ́ tì Have mí. mercy so that I will not be put to Mo ní shame. àwọn kan ń dóde ọ̀ fún ìṣe. Àwọn fẹ́ bẹ́ẹ̀ wọ́n mi ṣe jí láàárọ̀ yìí. Wọ́n ń dúró pé ká gbọ́ nǹkan nú ayé rẹ̀. Some people want to hear evil Ká against gbọ́ you. ohun tó ti ṣe nú ayé ẹ̀ They pé want to hear what has iṣẹ́ yẹn happened ti in your dáhùn life. lórí ọmọ That ẹ̀. thing has happened. Iṣẹ́ yẹn ti dáhùn lórí ọ̀nà ẹ̀. That thing has happened. Ẹ̀mí àgbà kí ló ìjẹ̀mí wà tó lúwa èèyàn ń jà tí yóò mọ̀. Ọlọ́run ló fi ààbò rẹ̀ pa ọmọ tó mọ̀ pé nǹkan ń God ṣẹlẹ̀. has been keeping you without Ẹ knowing pe that orúkọ something is happening. Call Jésù. the name of Jesus. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. You, Jesus, with Ẹ great grace. ṣàánú mi. Have mercy upon Ẹ me. jẹ́ kí gbogbo ohun tí ayé rò nípa tèmi. Let every evil thing Ẹ jẹ́ ẹ jẹ́ tó táyé kọ nípa ìran mi. everything written against Ohun tí ọ̀tá kọ nípa ìrìn àjò mi. Everything enemy has Pé kí n lọ kí n má rí nǹkan kan yọ ń bẹ̀. Yí pé gbogbo òṣìṣẹ́ kó má lérè. Olúwa jẹ́ kó di asán lónìí. Olúwa jẹ́ kó di asán lónìí. Gbogbo èyí tí ọ̀tá ti pèsè láti dí mi lọ́wọ́. Olúwa bà gbogbo ìmọ̀ náà jẹ́. Ìwọ Jésù olórí ọ̀fẹ́. Jẹ́ ayé mi rí orí ọ̀fẹ́ rẹ. Jẹ́ kí ayé mi rí àánú rẹ. Jẹ́ kí ìrìn àjò mi rí àánú rẹ. Ẹ bà mọ́ òkùnkùn jẹ́. Ẹ sọ mọ́ òkùnkùn di asán. Ẹ bà mọ́ òkùnkùn jẹ́. Ẹ sọ mọ́ òkùnkùn di asán. Ọmọ náà lanu kó gbàdúrà. Pé kí Jésù olórí ọ̀fẹ́ kó fi àánú lágbà ọ́. Kó fi àánú lágbà ayé rẹ. Kó fi àánú lágbà ayé ọmọ rẹ. Kó fi àánú lágbà iṣẹ́ rẹ. Pé Jésù olórí ọ̀fẹ́ kó fún ọ lórí ọ̀fẹ́ yìí láti fi ayé rẹ dìde. Orí ọ̀fẹ́ láti dìde. Yóò bà ní ayé mi. Orí ọ̀fẹ́ láti ṣe rere. Orí ọ̀fẹ́ láti rọ́bà bí láyé. Ní orúkọ Jésù. Yóò bà ní ayé mi. Yóò bà ní iṣẹ́ mi. Àwọn náà sọ́dà dùà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ jẹ́ orí ọ̀fẹ́ gbà ó. Orí ọ̀fẹ́ ní orúkọ Jésù. Ayala mama mo soto yaba. Eli ma ko broda garaba. Ẹ jẹ́ kí ayé àwọn èèyàn ìkórè orí ọ̀fẹ́ gbà. Ní orúkọ Jésù. Orí ọ̀fẹ́ ní o. Olúwa fún mi ní orí ọ̀fẹ́ láti ṣe rere. Ìkòtò yẹ gàbà gbogbo agbára ìran tí ń dí mi lọ́wọ́. Gbogbo ipá tí ń fa ayé àwọn ẹ̀ sẹ́yìn. Olúwa bàmọ̀ náà jẹ́. Ní orúkọ Jésù. Orí ọ̀fẹ́ dájú fún mi lónìí. Orí ọ̀fẹ́ dìde fún mi lónìí. Orí ọ̀fẹ́ dájú fún mi lónìí. Ní orúkọ Jésù. Orí ọ̀fẹ́ Ọlọ́run dìde fún mi. Dìde fún ayé mi. Dìde fún ìran mi. Dìde fún iṣẹ́ mi. Dìde fún ìrìn àjò mi. Ní orúkọ Jésù. Dìde fún ògo mi. Ìkòtò yẹ gàbà. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wa. Amen. Ẹ pọ orúkọ Jésù. Call the name of Jesus. Olúwa mú mi jáde níbi tí mo wà yìí. Father, let me go out of this place, hidden place I am. Olúwa mi ìfẹ́ eléyìí bàbá. I don't want this. Olúwa mú ọmọ mi jáde. Take my child out of Mú mi this. jáde lọ́wọ́ ipá òkùnkùn yìí. Make me out from evil's Mú mi plan. mú mi jáde lọ́wọ́ ète ẹni bí Take yìí. me out from evil plans Mú against my lọ́wọ́ agbára life. tí ń lépa ayé mi. Take me out from this power pushing Olúwa my gbà life. mí.
Father, save me. Olúwa gba ayé mi. Father, save my life. Olúwa gba ọ̀nà mi. Save my journey. Olúwa gba ayé mi. Save my life. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Arise for my help. Ẹ fi orúkọ Call the Jésù. name of Jesus. Dé fún ìgbèjà mi. Arise for my Dé battle. fún ìdìde mi. Arise for me. Dé fún ìṣẹ́gun mi. Arise for my Dé victory. fún ògo mi. Arise for my Dé fún glory. ìyanu rẹ ní ayé Arise mi. for your Ojú má ṣe tì mí. I will not be put to shame. Ìgbàdà bàbàbàbà. Kí ayé má ṣe yọ̀ So mí. that I will not be Ẹ put to pe shame. orúkọ Jésù. Olúwa dìde ràn mí lọ́wọ́. Lord, help me. Olúwa dìde gbèjà mi. Lord, fight for Olúwa me. dìde gbẹ̀tọ́ mi jáde. Father, give me my Olúwa dìde right. lànà fún Father, mi. make a way for Àmọ́ me. lánàá kó gbàdúrà orúkọ Jésù. Ó yà gàgàgàgàgàbà. Ó tẹ robo kó sandoyaba. Olúwa dìde. Ìkàdàyàbà gàdàbà. Ẹ fi orúkọ Jésù. Kí ẹni máa Ísírẹ́lì kó dìde fún ọ o. Ní orúkọ kó dìde fún ọ lórílẹ̀-èdè yẹn o. Ní iṣẹ́ rẹ ò gbúdọ̀ dànù. Olúwa dìde fún ayé mi. Olúwa dìde fún ayé àwọn ọmọ mi. Olúwa dìde kó gbè mí níjà. Ẹ̀ńdà ya bàbàbàbà. Lánàá kó gbàdúrà. Ní orúkọ Jésù. Kí ẹni máa Ísírẹ́lì kó dìde fún ọ. Orúkọ Jésù. Dìde fún ìṣẹ́gun mi. Dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìgbèjà mi. Ó dá kó láṣeyọrí láyé o. Ó dá kó láṣeyọrí láyé o. Ní orúkọ dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mo ní ọ̀pọ̀lọpọ̀ Sátánì ò máìndì ìgbà tó ń jìyà yóò rí. There are people that Satan does not mind the time they are suffering. Ìgbà tó ń jìyà ayé ò tiẹ̀ wọ́n tiẹ̀ mọ ìyà People yẹn. never saw you when you were Ṣùgbọ́n suffering. tó fẹ́ dìde yẹn lọ ń bínú But sí. that time when you went to arrive, that is when Ọ̀pọ̀lọpọ̀ they àkókò tó yẹ kó jẹ wọn ọmọ ni Sátánì àgbági mọ lórí. that time you're supposed to read Bẹ́ẹ̀ni the fruit ọ̀pọ̀ of your ọ̀pọ̀ tó yẹ labor. kó ní àṣeyọrí tẹ́ pé àbí àṣeyọrí ẹ̀ ti dé láyé tẹ́ kó yẹ kó máa jẹ mọ̀lá ni Sátánì àgbà lẹ́nu ẹ̀. It's time of your glory that Tí ẹ ò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Your home must not be like Àkókò that. tó yẹ kó bímọ lóko tó yẹ kaba agbágbá tó ní kò ní rí bí kó lọ́rùn kó lójú tì í. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Bàbá má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Óyóyó. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Óyóyó. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o.
Jésù. Call the name of Jesus. Gbogbo ipá ìkùkù tí ń lérí mọ́ mi. Every plan of evil. Gbogbo ipá ìkùkù tó ń lérí mọ́ mi. Every evil plan is against my life. Gbogbo àwọn ẹni ẹ̀jẹ̀ tí ń béèrè fún ìṣubú ní Every gbogbo people ìgbà. of my generation that is asking for my Gbogbo fall every májẹ̀mú tí ń time. tẹ̀lé ayé mi Every kiri. covenant following me in my life Ohun every tó time. lòdì sí ògo fún mi. Everything that is different from your glory Ohun in tó my lòdì life. sí àṣeyọrí. Everything that is against my Ọ̀run bá mi success. gbé mi lónìí. Heaven consume it now. Ọ̀run bá mi tẹrí ẹ̀ bá. Heaven bow it down now. Àkókò ire mi It is tó. time for my glory. Àkókò ayọ̀ mi It is time for tó. my joy. Àkókò ìdùnnú mi For fara. my joy. Àkókò ayọ̀ mi Time of fara. my joy can show Àkókò forth. ayọ̀ mi Time fara. of my glory show Àkókò forth. ayọ̀ mi Time fara. of my happiness. Àkókò ayọ̀ tèmi náà fara. My joy show Àkókò forth. ayọ̀ mi fara. Time of my joy show Àkókò forth. ayọ̀ mi fara. Time of my joy show Àkókò forth. ayọ̀ mi náà fara. Time of my joy show Àkókò forth. àṣeyọrí mi Time of fara. my success show Àkókò forth. ìdílé mi fara. Time of my upliftment, Àkókò ìgbéga mi fara. Time of my Ní orúkọ upliftment, Jésù In the name kó of fara sẹ́. Ẹ pé orúkọ Jésù kó fara. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù orúkọ Jésù. Ó dán kí ìdílé rẹ bẹ̀rẹ̀ láti ṣiṣẹ́ lọ. Ikó la máa kálábàkálábà. Ó máa kóró mo ṣondóró bó ṣí kélé bọ̀. Ẹ pé orúkọ Jésù. Àkókò ayọ̀ rẹ kó fara. Tondo yeketele bọ̀. Àkókò ìṣẹ́gun rẹ kó fara. Yeketolo mo ṣí ketele bọ̀. Ladrando koto ko ṣí ketele bọ̀. Ladrando ko koro bó ṣí ketele bọ̀. Ẹ pe orúkọ Jésù ẹ gbàdúrà. Ìkónú mo kó sọ àkókò ògo rẹ kó fara. O gbúdọ̀ gbé ayé ẹ ìbànújẹ́ mọ́. O gbúdọ̀ gbé ayé ẹnu àmúbọ́mọ́. Ní orúkọ Jésù. O gbúdọ̀ gbé ayé ẹnu àṣetì mọ́. Ní orúkọ Jésù ojú ò gbúdọ̀ tì ọ́. Ayé ò gbúdọ̀ béèrè pé Ọlọ́run rẹ dà. Wọ́n ní orúkọ Jésù. Àkókò ìṣẹ́gun rẹ kó fara. Ní orúkọ Jésù ẹ kó lọ́wọ́ ìyà. Ẹ kó lọ́wọ́ àbúbọ́. Ẹ kó lọ́wọ́ àṣetì. Ẹ kó lọ́wọ́ ìtìjú. Ayé yín kó kó lọ́wọ́ ogun. Ní orúkọ Jésù. Ọ̀nà yín kó kó lọ́wọ́ ìdíwọ́. Ayi makoli masida. Ayi mako predo siketelebo. Ando robo kompile kesidebo. Ní orúkọ Jésù. Àkókò ìyanu yín kó dé lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù kó di mímọ́. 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 Ògo Olúwa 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 kó di mímọ́. Ẹwọ Olúwa kó di mímọ́. Ìbùkún Olúwa kó di mímọ́. Ẹwọ Olúwa kó di mímọ́. Àṣeyọrí Olúwa kó di mímọ́. Ní ayé yín lónìí. Ní orúkọ Jésù kó di mímọ́. Kó di mímọ́. Kó tó yananama. Kó tó yenerekesekete. Kó dorobo kó sondo kó tokoto. Lagalaba galaba gayagaba. Le soto robo shonto robo shikelebo. La brendo ko paraba galaba. Le toko lemo sonto leketelebo. La brendo ko sundoro bo shindelebo. Le brendo ko pakataba. Àkókò ìṣẹ́gun kó di mímọ́. Ní orúkọ Jésù. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. In the name of Jesus. Olúwa má jẹ́ n wà ńbẹ̀ ṣá. Father, don't let me just be there for nothing. Ọ̀pọ̀lọpọ̀ ní ayé jẹ́ kí ayé rẹ̀ wà ńbẹ̀ There ṣá. are many people will have. Olúwa má jẹ́ kí ayé mi wà ńbẹ̀ ṣá. Don't let my day life be just for starting. Without producing nothing. Láti má mú nǹkan kan jáde. Without producing nothing. Ayé ẹlòmíì kò mú nǹkan kan jáde o. Some people's life does not produce anything. Bí ọ̀tá ṣe fẹ́ kórí fún ẹlòmíì nìyẹn. That is how enemy wants. Olúwa mi gbọ́dọ̀ wà ńbẹ̀ ṣá. Lord, I'm not just. Ní ìrìn àjò mi gbọ́dọ̀ wà ńbẹ̀ ṣá. In this journey, I must not just be Ní there. ayé kan yìí tí mo wá mi In gbọ́dọ̀ wà this ńbẹ̀ just single ṣá. life, must not just be Ẹ there. jẹ́ kí ire mi jáde fún Let mi. my goodness come Ẹ forth. jẹ́ kí ògo mi Let jáde my fún mi. glory come forth. Ẹ jẹ́ kí èmi náà rí oore tọ́ka Let me sí. be able to point out Ní good things. 2021 In this mi 2021, gbọ́dọ̀ wọ bẹ̀ I ṣá. must not just be there. Mi gbọ́dọ̀ jáde I bẹ́ẹ̀ must ṣá. not be there for nothing. Mi gbọ́dọ̀ ṣẹ́ I lásán must ṣá. not come out for nothing. O gbọ́dọ̀ jóbìnrin I lásán must ṣá. not be a woman for O nothing. gbọ́dọ̀ jọ́kùnrin I lásán must ṣá. not be a man for Mi nothing. gbọ́dọ̀ jọ́kọ I lásán must ṣá. not be an husband for Mi nothing. gbọ́dọ̀ jẹ́ dádì I must lásán. not just be an Ẹ ordinary jẹ́ kí n daddy. gbé orin rere ṣe. Let me be able to do Ẹ jẹ́ good kí èmi things. náà rí oore tọ́ka Let me sí. be able to point out Ẹ good ti things. ọwọ́ mi ṣe ìyanu ńlá. Father, give me good things. Ẹ ti ọwọ́ mi gbé orin rere Let ṣe. me be able to do good Ẹ things. ti ọwọ́ mi gbé àwọn èèyàn Let me dìde. be able to Ẹ uplift fi people. orúkọ Call the Jésù. name of Jesus. Olúwa jẹ́ kí ayé mi ní Let ipa. my life have an Nílé impact. ọkọ lónìí. In the life my Ẹ jẹ́ kí ayé mi ní ipa. Let my life have an Nílé impact. aya lónìí. In my husband's Ẹ jẹ́ house. kí ayé mi ní Let ipa. my life have an Ní ìrìn impact. àjò yìí. In this journey. Ẹ jẹ́ kí ayé mi Let ní my ipa. life have an impact. Lórílẹ̀-èdè In this yìí. just very Ẹ jẹ́ kí ayé mi Let ní my ipa life rere. have an impact. Jẹ́ kí ayé rẹ kó ní ipa rere. Ẹ jẹ́ kí ayé àwọn ọmọ mi kó ní ipa rere. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ó bá gàdàgàdàgàbà.
ó gbúdọ̀ wà ń bẹ̀ o ó gbúdọ̀ wà ń bẹ̀ ṣàṣẹ ayé mi ní ipa rere lónìí ní orúkọ gẹ́gẹ́ bí aya gẹ́gẹ́ bí ọkọ ayagadaba kó sondo yagaba mokoto yìí ma ka ṣí galaba makoto yìí ma ṣí gẹtẹlẹbọ bí orúkọ Jésù ayé mi kó ní ipa makato yìí ma ṣí galaba ó yá gbàdúrà ká ayé rẹ kó ní ipa ayé rẹ kó ní ipa rere ó pàtó yẹ bá ka soto yẹ kaba makoto yẹ kata makoto yìí bá ka tẹlẹbọ kapa ó porúkọ Jésù ó yá sọ fún Ọlọ́run alààyè ayé mi kó ní ipa masoto yẹ kapa le prendo ṣí gẹtẹlẹbọ orúkọ Jésù ayé rẹ kó ní ipa rere ayé rẹ kó ní ipa rere ayé rẹ kó ní ipa rere ní orúkọ Jésù ayé rẹ kó ní ipa rere ayagadaba kó sonayaba elema kó paroba tí kelebo bí orúkọ Jésù ayé mi ní ipa rere ayé mi ní ipa rere ayé ọmọ mi ní ipa rere iṣẹ́ mi ní ipa rere ní orúkọ Jésù ọ̀nà mi kó ní ipa rere ìrìnàjò mi kó ní ipa ó gbúdọ̀ wà ń bẹ̀ ṣá ní orúkọ Jésù ayé mi kó mú ògo jáde ayé mi kó mú ẹwà jáde ayé mi kó mú àṣeyọrí jáde ní orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ìyẹ́ o máa ń rore kára rẹ sẹ́. Do you even think of good things for your life? Ìjẹ́ o rò pé o lè ju bẹ́ẹ̀ yẹn lọ. Do you think you can be greater than this? Má rò pé o lè ju bẹ́ẹ̀ yẹn lọ o. Don't think you cannot be greater than this. Tí nǹkan ò tí ì ṣẹlẹ̀ rí Ọlọ́run lè torí ẹ bẹ̀rẹ̀. God can start something from you. Tí nǹkan ò tí ì ṣẹlẹ̀ rí Ọlọ́run lè torí tiẹ̀ Even if it bẹ̀rẹ̀. has not happened before, God can start from you. Tí ò tí ì ṣẹlẹ̀ ẹ̀ràn rí ó lè ti torí tiẹ̀ Even in bẹ̀rẹ̀ a sẹ́. generation, if it has not started, it can start from you. Ọlọ́run ó ní pé he is a God of a new thing. Ó jẹ́ Ọlọ́run tuntun. Ṣó lè torí ayé rẹ So bẹ̀rẹ̀ can you sẹ́. actually start good things from your life? Ó lè torí ayé ẹ bẹ̀rẹ̀ You o. can begin good things Má in your rọra life. rẹ pé o lè dìde mọ́. Do not ever think you cannot be more Sọ than fà tí that. Ọlọ́run bá wà. So far God is alive, Ìdílé rẹ sì lè ṣẹlẹ̀. your upliftment can still happen. Jóòbù Sátánì parí ohun gbogbo tó ní. Job has already been condemned Ohun already. kankan tó kù fún ni ẹ̀mí rẹ̀. The only thing left for him was his life. Ohun tó kù fún láyé rẹ̀ lẹ̀mí That ẹ̀. was the only thing left for Sátánì him. kan ò bá gbẹ̀mí ẹ̀. Satan would have even taken Báyìí it. kọ́ ohun àtọ́lọ́run sọ pé ẹ̀mí ẹ̀ ló ò lè Because fọwọ́ God kàn. has agreed with their father and agreed. Ohun tó kù fún ni Sátánì gbà. The only thing, everything left, Ó gbà tọmọtọmọ. Satan took it. Ó gbà tọmọtọmọ. He even took his seat. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé But God knew tí ẹ̀mí bá wà if there is life, ìrètí ń bẹ. there is still Sọ hope. Ọlọ́run ti mọ̀ pé ó lè ṣe nǹkan tó bá fẹ́ fún. And God says he can do Ṣùgbọ́n whatever ẹ̀mí ẹ̀ he ni kò wants. filẹ̀. But live is, Ìjẹ́ o ṣì ń mí. do you still live? Tó bá ṣì mí ìrètí wà If fún you ọ. are still living, there is Ọlọ́run still gan hope. mọ̀ pé tọ́lọ́run ò fún Sátánì láti gbẹ̀mí ẹ. God, if Tí Ọlọ́run ò fún Sátánì láti gbà so ẹ̀mí far God rẹ. has not allowed Satan to take your life, there Ẹ̀dà pé ìrètí wà fún ọ. is still hope for you. Ìrètí sì wà fún There ọ. is still hope for Ẹ you. pe orúkọ Call the Jésù. name of Jesus. Olúwa mú ìran mi ṣẹ. Make my dream to Ẹ come jẹ́ to kí èmi náà pass. wọnú ògo lọ. Let me go into my Ẹ glory. jẹ́ kí ohun láti ọwọ́ mi ṣẹlẹ̀. Let good things happen in my Ẹ jẹ́ kí life. ohun ògo ti ọwọ́ mi Let dìde. good things happen in my Ẹ life. fà mí jáde lọ́wọ́ ẹ̀yà yìí. Take me out from this Ẹ sorrow. bá yé mi lọ́wọ́ ìràrùn. Take me out Lọ́wọ́ from ìràrùn. this suffering. Lọ́wọ́ ìràrùn Take me out from this dádì suffering. ṣe báwo wá ní báyìí kò sí nǹkan kan. Take me out Mami from bá ní this báwo bá suffering. ní ẹ ṣe máa fàdúrà ràn mí Take me lọ́wọ́. out from this Ẹ suffering. bí orúkọ Jésù. In the name of Jesus. Olúwa jáyé mi gbà. Jáyé ọmọ mi gbà lọ́wọ́ ìràrùn. Away from this Já suffering. ìran mi gbà lọ́wọ́ ìràrùn. My generation away from this Abanijẹ́ ògbúdọ̀ bá tèmi jẹ́ wò. Don't bother me. Ayé ìlànà kò gbúdọ̀ ayé mi yà Does dànù. not destroy my Ní life. orúkọ Jésù. Ọbọ̀lọ́run sọ́dàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa já ayé mi gbà lọ́wọ́ ìràhùn ohun rere ìkònú mọ̀ṣáńdà yabagaba lípòròbò kò ṣíndòbò kò sóńdòbò kò ṣìtẹ̀ lápàlàbàtúntò kò ṣìkàtà ẹ̀tọ́wọ́ mi ṣorere ẹ̀tọ́wọ́ mi ṣorere ẹ̀tọ́wọ́ mi ṣorere ẹ jẹ́ kí mi ṣe rere ẹ jẹ́ ń ṣe rere ẹ ṣe rere ẹ jẹ́ kí n ṣe rere ẹ jẹ́ kí n ṣe rere ní ọdún yìí ẹ jẹ́ kí ìrìnàjò mi ṣe rere ẹ jẹ́ kí ayé ọmọ mi ṣe rere ẹ jẹ́ kí ìran mi ṣe rere mi gbọ́dọ̀ jìyà o mi gbọ́dọ̀ sunkún mi gbọ́dọ̀ banújẹ́ ní orúkọ Jésù ẹ gbà mí lọ́wọ́ ìyà yìí ẹ gbà mí lọ́wọ́ ẹ̀gàn yìí ní orúkọ Jésù mako papa sita yaba lokoto yama kata yaba ẹ gbé mi dìde bàbá ẹ gbé mi dìde bàbá ẹ gbé wọn dìde bàbá ẹ gbé ayé wọn dìde. Let God lift you up. Let God lift you up. It's time. It's time. It's time. It's time. In the name of Jesus, it's time for you to rise up. It's time for you to begin to do great.
It's time for you to be fulfilled. It's time for great things to begin in your life. It's time for you to begin to see joy. Kí ayé yín kó bẹ̀rẹ̀ sí rí ayọ̀. Àkókò ti tó, àkókò ìyanu tó, àkókò ìbùkún tó, àkókò àṣeyọrí tó, àkókò ohun ògo tó ní orúkọ Jésù. Ẹgbẹ́ ayé àwọn èèyàn yìí dìde. Gbogbo agbá tó ní kó máa rákòrò, gbogbo agbá tó ní kó máa fà, gbogbo agbá tó ní òní débẹ̀, gbogbo agbá tó ní òní ríṣe ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú ìkà lórí rẹ̀, gbogbo májẹ̀mú ẹni bí lórí ìran rẹ̀ ní orúkọ Jésù. Gbogbo èrò ebi lórí rẹ̀ lónìí, ọ̀run yí dànù, ọ̀run yí dànù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Call the name of Jesus. Ṣìbéèlì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé Bible says, ó ní kò sí ohun ìjà olóró kan tá a ṣe sí mi. there is no evil fashion against me Èyí tí ó ràn mí. that will prosper. Ọ̀pọ̀lọpọ̀ ìwé a ti fi ohun ìjà olóró yẹn sọ bí ẹ̀fọ́rí tàbí inú rúnrún bẹ́ẹ̀ pé kí n ká ṣe lára. Some people have thought of this, we made it a physical thing. Pé ohun ìjà olóró pé tí ò ní ràn ọ́ ni pé bẹ́ẹ̀ kí ikú kan pé kí ọ̀tá rán ẹ̀fọ́rí kan rán wá inú ríro kan rán ẹ̀gbẹ́ gburu kó má ràn ọ́. Some people have thought is when you are being sent an evil arrow that you should not have an effect on. That's how we have limited the arrows of enemies in our life. That is just that the headache, there's something of sickness. Ohun tó jẹ́ bí ohun àìsàn. Something like sickness in our life. But it's more than that. The weapon is more than sickness. Ṣùgbọ́n ohun ìjà yìí ju ti àìsàn nìkan lọ. Ẹni tí ò ṣàṣeyọrí ohun ìjà lóró lè àṣeyọrí yìí àìláṣeyọrí. When you don't have success or when you are not being successful, Ìgbà tí ìyàrá ń rí nǹkan evil arrow against you. Ohun ìjà lóró ni àṣetì náà. It's also an evil arrow being a failure. Ọ̀pọ̀lọpọ̀ ti ro ayé rẹ̀ láti àṣetì mu láyé títí tó rẹ̀ pé tó lọ parẹ́ ẹ̀ dànù. Some people are already failing from time to time. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíà rò pé kí ló kò ayé òun ìrètí ti sọnù. Some people have thought there is no hope for them. Ohun ìjà olóró náà ni. Those things are still evil. Àmúbọ̀ ohun ìjà olóró ni. Failure is still this thing. Ohun ìjà ó ṣàdébi tó ń lọ dé ó ní nǹkan tó fẹ́ ṣe. He has something, he has plans. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ayé yẹn only is leading to something. Gbogbo ohun tí yẹn tó ń ṣẹlẹ̀ ní ayé yẹn. Everything that is happening in one life, Àṣetì yẹn only this is something. that failure is leading to Ìgbà tó something. bá rò títí ó When lè you di nǹkan sí thought àgọ́ ara of it, ẹ̀. it becomes something in your body. Ìgbà tó bá yà á di ìtìjú pé èèyàn lè becomes dẹ́gbẹ́ a pé shame. ẹ wá jẹ́ ká lọ sí patí yẹn ẹ jẹ́ ká lọ síbẹ̀ mi lọ kí ló dé wọ́n á wẹ̀ wò èmi nìkan láàrin gbogbo wọn èmi nìkan lọ àgbà tó bá sunkún tójú yọ bọ́ọ̀lì nǹkan ká ṣẹlẹ̀. It becomes a shameful thing. Ẹ pe orúkọ Call Jésù. the name of Jesus. Ìwé ìgbélu yẹn tó rí gbà láti jọ ẹ̀ tó ti ń apply. That green card you are yet to receive. Tó ti ń apply láti jọ ẹ̀ tó pé wọ́n ń jẹ ẹkulẹ̀ ní. Now you have been applying every Gbogbo owó time. tó nílò ná sórí ẹ̀. Every money you have. Bí lọ́ọ̀yà ṣe ń sẹ̀ ń gbò lélẹ̀ ń sẹ̀ ń gbò. As lawyer is denying you. Ohun ìjà olóró ni ó ń jẹ́ kó There are láṣìírí. still evil things fighting. Èmi ò mọ bí tí ohun ìjà olóró tiẹ̀ sẹ́ o. Àìrọ́mọ bí rẹ ní ohun ìjà olóró ní. Ẹgbà tó bá rọ́mọ bí ó fẹ́ da nǹkan rú náà. When you don't have children. Ó fẹ́ da nǹkan rú mọ́ ọ lọ́wọ́ náà. Ẹ bí orúkọ Jésù. Ó ti sọ pé ohun ìjà olóró kan kì yóò ràn mí. Mo tún fẹ́ kó ṣẹ́ kó má jẹ wọn mọ́. Ohun ìjà olóró ni kéèyàn má jẹ wọn mọ́. Àì mà ṣáìdá. Ẹ bí orúkọ Jésù. Ó ti ní kò ní ràn mí. Ó ti ní ohun ìjà olóró kan. Ètí a bá ṣe sí mi. Ó ti ní kò ní ràn mí. Ìwọ ohun ìjà olóró yìí. Ìwọ àṣetì yìí. Ìwọ àmúbọ̀ yìí. Ìwọ ìjà olóró yìí. Ó yọ di asán. Sọ agbára nù lórí ayé mi. Abọ́lá ńlá ni kò gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ayá gàdàgàdàrà. Ojú ìjà olóró yẹn kò má rọrùn sùn. Bẹ́ẹ̀ kó dòrú kó máa bẹ̀rù láti sùn. Káìlìmà sáyà. Ohun ìjà olóró ní àgọ́ ara. Ní àìsàn ní àgọ́ ara. Ohun ìjà olóró àṣetì. Ètí à ń ṣe sí mi. Ètí à ń ṣe sórí iṣẹ́ mi. O ti ní kò ní ràn mí. Olódùmarè sọ́dásán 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 sọ́dásán. Ohun ìjà olóró láti pa oríire jẹ́ mọ́ ọ lọ́wọ́. Ikọ̀ làbàkà pàkàtàkàdà. Ohun ìjà olóró láti da oríire dànù. Olúwa sọ́dí asán lónìí. Ọmọdé ńlá ni kò gbàdúrà. Ohun ìjà olóró bàjẹ́. Dásán olùbàlà sọ́dí asán lónìí. Gbogbo ohun ìjà olóró. Every weapons of the enemies. Every weapons of the evil ones. Every weapons of the haters. Every weapons of the mockers. All the katadaba shondo boko shanda. Lo prando ko shinde lo boko paria. La prendo ko pile kategeba. Gbogbo ohun ìjà olóró tá ń ṣe lórí iṣẹ́ mi. Tá ń ṣe lórí ọ̀rọ̀ ọdún. Ikoto yìí máa kàtà nù ayé àwọn èèyàn. Olùbàlà sọ́dí asán lónìí. Àmọ́ lànà kò gbàdúrà. Ohun ìjà olóró yẹ kó di asán o. Ohun ìjà olóró yẹ kó
bàjẹ́ ní orúkọ Jésù. Ohun ìjálọ́ tó ń dí mi lọ́wọ́, tó ń dí ògo lọ́wọ́ nú ayé mi, tó ń dí ẹwà rẹ lọ́wọ́ nú ọ̀ràn mi ní orúkọ Jésù. Ó bá pe Jésù lọ́wọ́, Olúwa sọ di asán lónìí. Ohun ìjálọ́ yìí bàjẹ́. Let there be weapons of enemy. Kò di asán. Ohun ìjálọ́ ti jà ọ yẹn, ohun ìjálọ́ ti jà ayé ọmọ yẹn ní orúkọ Jésù. Oní kò ní ràn mí, oní kò ní ràn mí. Ọ̀rọ̀ rẹ kún fún ìmúṣẹ, ọ̀rọ̀ rẹ fún ìṣẹ́gun ní orúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ kó máa borí, kó ṣẹ́nu ayé mi. Ohun ìjà olóró yìí di asán, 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 di asán. Olùgbàlà sọ́dọ̀ asán, olùgbàlà sọ́dọ̀ asán, olùgbàlà sọ́dọ̀ asán, olùgbàlà sọ́dọ̀ asán, olùgbàlà sọ́dọ̀ asán. Àwọn ọ̀nà kò gbàdúrà. Ohun ìjà lórúkọ di asán lórí ayé rẹ lónìí o. Gbogbo ọ̀nà ní orúkọ Jésù tí ọ̀tá gbà láti dójú tì ọ́ ní orúkọ Jésù. Olúwa sọ́dọ̀ asán gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Orúkọ Jésù. Call the name of Jesus. Reverse the unreversible for me today. Ohun tí ò ṣe jẹ́ kó máa ṣe ṣe nínú ayé mi. Ayàràmàkọ́ṣe Elimashida. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Reverse the unreversible. Ohun tí ó ní kò ṣe é ṣe kó máa ṣe ṣe nínú ayé mi. Reverse the unreversible in my life. Ohun tí ò ṣe é ṣe kó bẹ̀rẹ̀ sí máa ṣe ṣe Ibi nínú tí ayé sọ pé àwọn ti conclude ayé mi. Where things have been Pé concluded. sista alágbájá ń kọ́. Bó ṣe wà bẹ́ẹ̀ korofo ni o. That is just an empty vessel. Ó ti finish yànyànyàn. He already finished. Téèyàn ò bá sì gbàdúrà ó ti finish. And if you don't pray, you are already Mo sọ fún finished. yín pé mo ti dé ibìkan ní gbàdúrà. Kò ṣe méjì mẹ́ta. Mo ti sọ pé orúkọ Jésù. Olúwa sọ pé eléyìí ṣe parí yànyàn. I prayed like 3 times that God said me that there's no. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Tí mo sọ orúkọ Jésù finito ló ń pe eléyìí. Hallelujah. Amen. Ọ̀tá ò ní finito rẹ. Your enemy will not finish. Bẹ́ẹ̀ ni ọ̀tá ò ní parí ẹ. Amen. Pé eléyìí ti That is already condemned. eléyìí ti bọ́ orí. That's why it's good to pray not only when you are in trouble. Ó dáa kí a gbàdúrà nígbà kí ìṣèpá. Kò yẹ pé ẹni tí Ọlọ́run fẹ́ ẹni tó tí nǹkan ṣẹlẹ̀ sí yẹn pé Ọlọ́run ò lè gbà á. It's not that something that had thing happen to you. God Ṣùgbọ́n ọ̀rọ̀ náà sọ pé ẹ ké pè mí nígbà tó ń wà nítòsí o. God said you should call upon him when he's near. Gbà mí Ọlọ́run ò pé ó lọ kò tiẹ̀ ní nígbà tó ti fà ọ́ títí tó gbọ́. He has already drawn you Tí several wọ́n á kó times. gbàdúrà fún ayé ọ̀tá You ńlé are ọ. supposed to pray. Kí ló ń ṣe àwọn pásítọ̀ yẹn wọ́n kàn máa ń sọ̀rọ̀ gbogbo yẹn ìgbà kan tí mo máa ń gbàdúrà yẹn kò tiẹ̀ yé wa ní kò sí kankan níbi kankan. Gbàdúrà dìde gbà kó du ayé ara rẹ kó du ayé ọmọ rẹ. Fight for your life. Du ayé rẹ kó ké pè mí. Fight for your life and call upon me. Ọ̀rọ̀ church yẹn owó ló ń fẹ́ jọ. The only thing they want is Owó money. ní gbogbo wọn kan pariwo ẹ̀rí gbogbo ọ̀rọ̀ owó náà ló bá gbogbo ẹ̀ dé o. That is the only thing they want. Ọlọ́run sọ fún ẹ pé kó gbàdúrà múra du ayé ọmọ rẹ. Fight for your life. Ọ̀tá wò yẹn ń do ó gẹ̀bù oró lẹ̀. Enemy is just looking at Kò you. yẹ pé Ọlọ́run ò lè gbà It's not á. that God cannot save you. Ṣùgbọ́n ìgbà tó wà nítòsí kò ké pè é. But when he was near, he never called Ó upon him. ṣẹ̀ wá pásítọ̀ kan kó You máa are pásítọ̀ now kan just kó wá calling gbàdúrà upon that fún. pastor to follow. Wà pásítọ̀ kan abáyọ tó ń lẹ̀ ń gbò tó ń sọ ń gbò lórí. That is why you are big. Hallelujah. Amen. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti gbá ń gbò. There are many people that have been. Kí ló ní gbà tó yàn bá ń dààmú. Gbà mí ìnà máa ń rò ẹ ṣe máa ṣerú nǹkan báyìí. Gbà yẹ pé èlòmíà kí ni solution mò ń wá náà kò yé mi ní. Because ọ̀pọ̀lọpọ̀ ìmú ìtàn bá sọ fẹ́ kẹ́lẹ́ mi lọ ṣe nǹkan mìíràn. Kò tẹ̀ ní rò kí n ṣàtìrí gbà jẹ́ pé ìdààmú yẹn ti pọ̀ jù kí n ṣàtìrí ìtura ní. Some people will just want comfort when the problem is just too much. Kíá. They don't care. Ṣùgbọ́n gbà tí wọ́n bá ti tó ti ń jù wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí. But when you are praying it consistently like this, Tó ń dáàbò bo ara rẹ. you are protecting yourself. Ọjọ́ ibi ò lè dé kó ké pọ́ lọ́nkọ́ lọ́pọ̀ wọn ò mọ̀ Evil ọ́. days cannot come and God will say, Because you deny have you. constance in his presence. Torí pé òun wá sọ́dọ̀ rẹ̀. Not when you are in trouble. Ìṣe nígbà tó wà nínú ìṣòro ní Many of us, we are using God for a bailout. Just to bail you out of it after what you are going through. ọ̀pọ̀lọpọ̀ wa bàtà bá ní. And after you have set you free. Alele ló tún jẹ́ bẹ́ẹ̀. Alele tẹ́kẹ́ òtútù lọ́nu. Ó nígbà tí nǹkan mi bá tún dé. Òtútù dé o. Káàbọ̀ káre. Ọ̀pọ̀lọpọ̀ okay o ti dé. If he love you so much, okay jókòó. Lọ́tẹ̀ ìwà jókòó ni. Ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run á ní kó jókòó. God will say this time you have to. Lọ́tẹ̀ ìwà jókòó mo fẹ́ sọ ẹ́ di alágbá mo fẹ́ sọ ẹ́ di This tèmi. time I will make you to sit down. Mo fẹ́ jẹ́ kó jẹ́ bailout ọmọ mi ló jẹ́. You are my child. If you love me so much mo dẹ̀ wá ń ké pé Ọlọ́run láti jọ kù dáhùn
ó fẹ́ mú nǹkan kan jáde inú ẹ ni. God wants to bring out. Ó fẹ́ lé kìíní, ó fẹ́ lé gbogbo God ẹ̀mí yẹn wants jáde. to send out that. Ó wá fẹ́ sọ ẹ́ di tiẹ̀ He yànyàn. wants you to make it. Àwa ni kò jókòó. You now say you should sit down. Ṣùgbọ́n pé àdó ti jókòó láti jọ But yìí. if you are already sitting Kò sí down, ó ti mọ̀ pé ìfẹ́ tí ìwọ ní ti tòun ní. you know that your love is. Olóhunkóhun tá a bá béèrè òun ó ṣe Whatever he é. has, he will do it. Because our mind have been unto him alone. Gbogbo ayé wa ti mọ̀. All our focus is about him, Gbogbo tí a rò ti not jẹ́ tiwa. about ourselves anymore. Iṣẹ́ tiwa nìkan. We have removed self out of us, Àti mú and him tiwa is nìkan in kúrò us. níbẹ̀. He said that he may increase, that I may decrease. Kí òun kó lè gòkè kí àwa kó lè rò. He has to come to that position in our life. A gbọ́dọ̀ wá sí ibi. So ẹni tó kíkọ Ọlọ́run at that time, eléyìí ti tán pátápátá. Someone who is calling the God at that time. Ẹni tó kíkọ Ọlọ́run tó pé eléyìí ti tán pátápátá. Someone who is calling God at that time. Pé ẹni tó ti kíkọ Ọlọ́run tán pátápátá, eléyìí ti tán. That there's nothing for him again. Pé eléyìí ti tán pátápátá. There is nothing for him. Ẹgbẹ́ Olúwa orúkọ Jésù Olúwa dìde fún wa lọ́wọ́ kí ni ìtẹ̀ parí o. That is already condemned. Bí kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ mọ́. There's nothing that can happen again. So ìyẹn ni pé you have to be constant in God's presence at all time. Èyí ni pé o gbọ́dọ̀ wà níwájú Ọlọ́run ní gbogbo ìgbà. So ńgbà tí ọba kó ní ẹ ké pe Olúwa Say call the name of God. nígbà he say he will answer you kò sọ pé òun ò ní dáhùn. He said he will answer Ẹ us. pe orúkọ Jésù. Call the name of Jesus. Gbogbo èrò ẹbí gbogbo ẹni bí lórí ayé mi. Every pre-planned evil in my life. Gbogbo èrò ẹni bí gbogbo ẹni bí lórí ayé Every mi. thought of evil in my life. Olúwa sọ di asán Make lónìí. them nothing in my life. Ẹ jẹ́ kí gbogbo ọ̀rọ̀ ẹni òkùnkùn kó bàjẹ́. Let every evil plan Ẹ jẹ́ kí be valid in my gbogbo ọ̀rọ̀ life. ẹni bí kó bàjẹ́. Let every evil plan be Olúwa destroyed sọ in ọmọ my life. òkùnkùn di asán. Make evil plan to be Gbogbo ohun tí ayé rò lórí ayé mi lónìí. Everything evil is Ẹ destroyed bà in ìmọ̀ my òkùnkùn life. jẹ́. Father, destroy them. Gbogbo ọfà ẹni bí. Every arrow of the enemy. Gbogbo ọfà ẹni bí tí ò fẹ́ kí n rí ọmọ bí. Every arrow of the enemy that don't want me to Gbogbo have. ọfà ẹni bí tí ò fẹ́ kí n ní àṣeyọrí. Every arrow of the enemy that doesn't want me Gbogbo ọfà ẹni bí tí ò fẹ́ kí ìrìn àjò gbè to. mí. Every arrow of the enemy that doesn't Gbogbo want ọfà ẹni bí tí ò fẹ́ kó lákòjọ. Every arrow of the Gbogbo enemy. ọfà ẹni bí tí ò fẹ́ kó jẹ wọ́n mọ́. Every arrow of the Ẹ fi orúkọ Jésù. Gbogbo ọfà yìí di asán lónìí. Àmọ́ lánàá kó gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ayadadadaba. Lódòkó ṣe ń tókótókótó gaba. Ẹ fi orúkọ Jésù gbogbo ọfà ẹni bí o. Gbogbo ọfà ẹni ká ènìyàn. Tó fẹ́ kí ìrìn àjò kó mú pàbó. Kó mú pàbó jáde ní ìrìn àjò. Ní orúkọ Jésù. Makatoya na makosoto kotolekepa. Le prendo shiketelebo. Matoni makosoto ketelebo. Bakoto tuto ketelebo kopayaba. Le prendo shiketelebo. Ní orúkọ Jésù sọ di asán. Ní orúkọ Jésù. Matototototo tegeba. Mashindelebo kosoto yaba. Orúkọ Jésù kó sọ di asán. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa Olúwa. Ìwọ lásà mi, mi máa wọ́jú rẹ̀ o, ṣílẹ̀kùn àánú fún mi, ó àjàgé mi lálòfò, Olúwa, Olúwa, ìwọ lásà.
gbàdúrà fún ọ I nísìnyí will pray for you now. ṣùgbọ́n kí n tó gbàdúrà But before I pray for you, lápẹ́ lóòótọ́ Jésù níbi àṣà rẹ ó dẹ kó gbà ọ́ Jesus is your refuge. tó o bá mú ohunkóhun If you don't have anything, ẹlòmíràn ní pé kò bàwẹ̀ jẹ́ some people will say this has not pé kò bà nǹkan kan jẹ́ it has not spoiled things. pé kò ṣògùn pé kò bà nǹkan kan jẹ́ That you do pé kò ṣògùn pé kò bà nǹkan kan jẹ́ that you do things against God does not mean anything. bóyá kò bá lóògùn lásán is okay ṣùgbọ́n orúkọ wo ló pè sí oògùn yẹn ló bá tà sí mi Call upon that thing you are using. pé kéèyàn lóògùn Panadol fẹ́ǹsìkì kó máa gbó olójú àgbo hallelujah Amen. orúkọ wo ló wà ń bẹ̀ What name is there? kò bàwẹ̀ pé nǹkan ò bà nǹkan kan jẹ́ yẹn ó bà gbogbo ẹ̀ jẹ́ o It spoils so many things. torí pé ògo Ọlọ́run ni Ọlọ́run ò ní pé God will never share his glory. ògo ẹ̀ ni kò ní pé He will never share his ṣùgbọ́n tó glory. bá mọ̀ nípa ọkàn rẹ pé Ọlọ́run nìkan mo gbàgbọ́ But if you know in your mind that it's only God you believe, tó wo ilé rẹ tó wo ara rẹ and you look at yourself, àwọn pé gbẹ́rẹ́ kankan kọ́ ló ràn án lọ́wọ́ and you know there's not any installation that tàbí is pé nǹkan tó gbé sábẹ́ bẹ́ẹ̀ àbí tó rì mọ́ wájú nothing ilé that you didn't plant torí somewhere. ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ti mú ẹlòmíì tó yẹ pé bàbá ẹ wo mi jẹ kí ohun tó máa gbà mí ni mo wá báyìí. Some people I say know, they don't even I care. understand that mo mọ̀ bẹ́ẹ̀ mo mọ̀ I've seen many people in life pé lè ṣe kí ni wọ́n fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ ṣe gbàtí kí ni yẹn pọ̀ tó ní ìran yẹn pọ̀ lọ́dọ̀ bàbá kan ṣàwọlé bàbá ní bàbá lọ ogun tí ó lé ọ kiri tó gbé ọ kúrò níwájú ẹni tó gbàgbọ́ lórúkọ Jésù kò di asán lónìí. Amen. ohun tí ó mọ Sọ́ọ̀lù ẹni tó ń tó ó di wòlíì ìdánwò Saul was on a ṣùgbọ́n ìgbà tí ogun dé bá láyé when problem came, Ọlọ́run ò bá sọ̀rọ̀ mọ́ God didn't talk with him again. ó tọ̀ nǹkan mi lọ ó And tó ti he gbé went lọ up. ohun tí ó gbé ọ kúrò níwájú Ọlọ́run tó gbé wa kúrò God's tó mú wa kúrò padà lẹ́yìn ẹni tó ní wa lónìí That will make us lórúkọ to Jésù go kò di astray. àṣà Amen. káyìí máa ṣàìdá ohun tí ó mú wa kúrò níwájú ẹni tó ní wa lónìí God will take us away from God's presence. gbàgbọ́ iṣẹ́ àdọ́gbọ́n ṣì lórúkọ Jésù kó kúrò ní ayé wa Amen. fẹ́ kó wa pọ̀ orúkọ I want to Jésù call the name of Jesus. ìwọ ni mo fi ṣe bí àṣà You are the one that my that means fortress. a place of refuge ìwọ ni mo sáwọnú ẹ̀ lọ You are the one that come to. You ìwọ ni mo ní kó dáàbò bò are the mí one that want you to protect ìwọ me. Jésù mo ní kó yí ayé mi ká You are the one ó yá that gbà mí lọ́wọ́ ogun yìí save me from this gbà mí lọ́wọ́ agbá tó lé mi Save sọ́dọ̀ me ẹ̀ from this power. mi gbọ́dọ̀ tó dọ́dọ̀ ẹ̀ kójú tì mí I o will not be put to shame in mi your gbọ́dọ̀ tó sọ pé presence. ìwọ ni Ọlọ́run mi kí ayé yọ̀ mí o ó yá fi ara rẹ̀ hàn ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù Olúwa bó ti fi ṣe ọ́ ṣe bí àṣà pé kí n lè rí ọmọ bí láyé Olúwa àwọn yìí ti fi ọ́ ṣe bí àṣà pé kí ìwé ìgbélu yẹn kó bọ́ sí i they have made your refuge wọ́n ti pè ọ́ ní àṣàlá a ti fi ọ́ ṣe bí ìsádi ó yá gba ayé àwọn èèyàn yìí gba ayé wọn tọmọtọmọ gba ní gbogbo ẹgbẹ́ gba ní kàyàràbà kó robo kò ṣètò lè mẹ́kó tó yàrá mo kò robo kò sọ́ndò robo ṣì kékeré wọn ma yàràbà ká ń do robo kò tó lè mọ̀ kó tó lè mọ̀ kó sọ tó lè mẹ́tẹ̀lẹ̀ ma kàràbà ká tó robo kò tó lè mọ̀ kó tó lè mọ̀ sí kò tó lè kàdá la prendo kò pradé kaba ìwọ ibi àṣàlá ìwọ ó yá sọ fún Ọlọ́run tó fẹ́ kó ní gbọ́ make you tell me where you want him to deliver you kí ló fẹ́ kó pòórá tó fẹ́ rí mọ́nú ayé rẹ lónìí ní nana maka sando bó sondo bó kó ṣe jàmbá ọwọ́ alágbára wo ló fẹ́ kó kúrò májẹ̀mú wo ló fẹ́ kó di asán lórí ayé rẹ ikú tó yá nana maka sando bó kó sondo yá bá ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù gbogbo alágbàkágbà gbogbo ètè níbí lọ́rọ̀ gbogbo májẹ̀mú tó sọ ayé àwọn èèyàn mọ́lẹ̀ gbogbo májẹ̀mú ìkó bẹ̀rẹ̀ sí di asán gbogbo agbàkágbà tí ń di ire lọ́wọ́ tó ń di ògo lọ́wọ́ gbogbo agbà tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ gbogbo agbà tí ò fẹ́ kí májẹ̀mú Ọlọ́run kó wá sí ìmúṣẹ nínú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù di asán di asán di asán di asán ní orúkọ Jésù kó bàjẹ́ dúà lórúkọ Jésù Kristi Olúwa wa ó yá béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run Ask for whatever you have from God. béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Jésù Ask for whatever you have from Jesus. mẹ́kò béèrè ohun tó fẹ́ lọ́wọ́ I ẹ̀ want to ask from him. mẹ́kò béèrè ohun tó fẹ́ lọ́wọ́ I Ọlọ́run want to ask from him. mẹ́kò sọ fún Ọlọ́run kí ló fẹ́ What do you want? ó ní Jésù ní He ohun has gbogbo everything. alágbára lọ́rùn mi ọba ńlá lọ́rùn mi o lágbára
láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá, bèrè ohun tó fẹ́ lọ lọ́rùn mi. Bẹ́ẹ̀ kó bèrè ohun tó fẹ́. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Alágbára, ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Óyá óyá, ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Bàbá o, ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Olódùmarè, ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Bàbá mímọ́, ó lágbára láti sọ̀rọ̀ rẹ dayọ̀. Ọba ńlá ńlá lọ, óyá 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 o. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. Mo lérò pé o ti bèrè ohun tó fẹ́. I thought you have asked for Ohun whatever. tèmi mà ni pé What I know is that ohun tó Olúwa sọ pé òun fẹ́ ṣe. what God says He will do, Ohun tó sọ fún mi pé òun fẹ́ ṣe ni what pé He told me He will do, tó sì dá èmi lójú and that is sure for me, pé òun fẹ́ tú àwọn èèyàn that lẹ̀. He wants to lose His people. Kò sọ pé èmi fẹ́ tú àwọn èèyàn lẹ̀ o. He never said I want to do Èmi that. ẹgbẹ́ ẹni tó ń túlẹ̀. I myself also need deliverance. Ṣùgbọ́n ohun tó ń sọ fún But èèyàn that was what He told me, pé òun fẹ́ tú that He àwọn èèyàn wants to lose sílẹ̀. His people. Ẹ wá lè wá síwájú ẹ̀ báyìí You cannot come onto His presence now, pé kóun má dìde nínú ọ̀rọ̀ tó ń sọ. that He will not arise because of His word. Bẹ́ẹ̀ ẹ wá lè wá pé nǹkan kan báyìí ló ń ṣe mí o. You cannot come of any and make any complaint. Nǹkan kan báyìí ló ń dààmú mi. That this is what is Kó wá wá sínú troubling me. àdúrà yìí. I'm coming to this Kó ló prayer, wá wù ẹ́ and nínú. God now be looking at you. Dàbí kò dúró sórí ọ̀rọ̀ tó That sọ fún means èmi that He's nìyẹn. not standing on the word He told me. Kò dúró sí orí ohun tó sọ fún èmi That means He's not standing on that word He tó told ń me fẹ́ ṣe. that He wants to do. Torí kò ń ṣe èèyàn. Because He's not a man. Gbogbo èèyàn tó wọnú àdúrà ẹ̀ wá. Everyone that comes to this prayer, Ohun tó ń dààmú ọkàn yín tẹ́ fi whatever wọlé is wá. troubling your heart and making you Ọlọ́run to come, àwọn èèyàn rẹ̀ rèé. God, these are your people. Iṣẹ́ kan wọ́n ti dé iṣẹ́ It's kan now ọ́. time for you, God. Àwọn èèyàn yìí ti dé. These people have come. Iṣẹ́ ti kàn ọ́ It is lọ́wọ́lọ́wọ́ now time báyìí. for you, God. Ìwọ lẹni atú ayé ẹni You are the sílẹ̀. one that deliver your people. Ìwọ lẹni agbèjà ayé You are the ẹni. one that can fight on one's Ìwọ lẹni behalf. aràn ayé ẹni You are the lọ́wọ́. one that can assist someone. Iṣẹ́ kàn ọ́ It lọ́wọ́lọ́wọ́ is now báyìí. time for you. Gbogbo ẹni tó wọnú àdúrà yìí Everyone wá that comes to this prayer, fún ìdí kan tàbí for ìkejì. one reason or the other, Ètò ń pòrúurú ọkàn that rẹ̀. is troubling their heart, Ètò ń dààmú ọkàn that rẹ̀. is making their heart Wọ́n tó ní troubled. agbára láti sọ̀rọ̀ wọn You that láyà. have power, Ọ̀rọ̀ wọn kò di ayọ̀. may their joy become Gbogbo amen. tó dààmú ọkàn yín wọnú àdúrà yìí ní orúkọ Jésù mo ní kó ní ìyànjú. Amen. Ní orúkọ Jésù ti Násárẹ́tì ọmọ Ọlọ́run alààyè ìkàbà ó sàtọ́lì màkàrìbà ṣídà. Gbogbo ń tẹ́ gbé wọnú àdúrà yìí, gbogbo tó mú yín pòrúurú ọkàn, gbogbo tó mú yín dààmú ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ìṣẹ́gun kó ṣẹlẹ̀ ọlọ́ba yìí. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀. Mo sọ nípa agbára àṣẹ rẹ̀ ní. Mo sọ nípa agbára májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀. Mo dó lórí májẹ̀mú ẹ̀jẹ̀ rẹ̀ rẹ̀. Yìí kò dà yábà kú ṣe tèrè bọ̀. Gbogbo tó dààmú ọkàn yín. Gbogbo tí ayé fi ń lépa yín lónìí. Gbogbo tó bá yín wọnú àdúrà. Gbogbo tẹ́ ẹ fẹ́ nú ọkàn yín.
ní orúkọ Jésù mo ní kó pòórá lórúkọ Jésù kó pòórá lórúkọ Jésù kó pòórá ní orúkọ Jésù kó pòórá ní orúkọ Jésù kó pòórá. Jésù tú yín sílẹ̀ ẹ gba ìtúsílẹ̀. Jésù tú yín sílẹ̀ ẹ gba ìtúsílẹ̀. Mo ní Jésù ní kí n sọ fún yín ẹ gba ìtúsílẹ̀ ẹ gba ìtúsílẹ̀ ẹ gba ìtúsílẹ̀ ẹ gba ìtúsílẹ̀. Ìwọ tí ayé ń pọ́n lójú yẹn, ìwọ tí ayé ń dààmú, ìwọ tí ayé ń yọ lẹ́nu, ní orúkọ Jésù ẹ gba ìtúsílẹ̀. Ogun yẹn wọlé o, ogun yẹn wọlé o, ogun yẹn ò ní gbérí mọ́, ẹ ní rí ìdààmú yẹn mọ́. Ó jẹ́ bèrè fẹ́ tẹ́ fi sọ níwájú Jésù, ní orúkọ Jésù kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo ní kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọ̀nà ìyanu yín kó là, ọ̀nà àbáyọ yín kó là. Olúwa kó gbé ayé yín dìde, Olúwa kó gbé iṣẹ́ yín dìde, Olúwa kó ràn yín lọ́wọ́. Ojú ìgbàgbọ́ ò ní tì yín, ayé ò ní yọ̀ yín. Oúnjẹ wí tẹ́ fi wọnú àdúrà ìwà, ìwọ tó ń wá ọmọ, tó ń wọ ọkọ. Gbogbo tó ti dààmú ọkàn yín tẹ́ fi wọnú àdúrà ìwà pé àníṣe jẹ́ kí n gbàdúrà yìí. Lórúkọ Jésù Ọlọ́run má jẹ̀mú, lórúkọ Jésù kó yanjú ẹ̀ lónìí. Mo ní kẹ́ ní ẹnu ọpẹ́ kẹ́ lẹ́nu yìí. Lórúkọ Jésù gbogbo oore tó táyé ti gbà sọnù, Olúwa kó gbélé ọ lọ́wọ́ báyìí o. Ó yá kẹ́ ní ẹ̀rí ńlá. Ìfarahàn tó ẹ béèrè lórúkọ Jésù kó di mímọ́. We call for the manifestation of every request before the Lord today. That all that you have asked before the Lord, ó ń tẹ́tí dè lọ́wọ́ Ọlọ́run lórúkọ Jésù kó di mímọ́ o. Gbogbo wa lágbára lórí ẹ̀ lórúkọ Jésù kó kúrò. Èmi ti sọ ohun tó Olúwa rán mi, Olúwa ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Olúwa dábìrà lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn èèyàn kó rí ìwòsàn lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn èèyàn kó rí ìyanu lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn èèyàn kó rí ògo ìwọ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ yìí. Olúwa dìde nínú agbára rẹ mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Jẹ́ káwọn èèyàn kó lẹ́nu ọpẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí o. O ti ní ìṣẹ́gun. Ìṣẹ́gun rẹ di mímọ̀ fún ọ. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù ní kíákíá. Remember that this Tuesday is the last Tuesday of this month. And there's a fasting and prayer which you know gbogbo. So our àdúrà amagbàdúrà látàárọ̀ títí aago 12 o'clock we share the grace and go. Hallelujah. So you fast till 12 o'clock midnight. And I know the Lord Jehovah God will do great things for you in the name of Jesus. And so let us put in mind that this Tuesday by God's grace is the last one. And I know that Lord Jehovah God, you are ready to pray. I know that Lord Jehovah God is ready to answer you. And also by next week's Saturday, next week Saturday is the first Friday of the month, right? Yeah. So next week Saturday is our Thanksgiving. So if you have a testimony, it's going to be our next week. You're going to give your thanks since Friday, the English section on Friday and the Yoruba section on Saturday. So next week Saturday, if you have a testimony, if you have a Thanksgiving before God, let's come to give our thanks to Him. He wants it. He's giving you those testimony is to share. Ore o tore ni yaka ma je ma je kin ko o ti ru ota ma ko to fún ọ. Be o ti ru ota ma ṣé kò mọ̀ pé ọ̀tá wà ńbẹ̀ kó tó gbélé ọ lọ́wọ́. Àfi tí yan bá kan ṣe nǹkan tí mi kò believe kí yan kan ma fly up anyhow. That's what I don't support. But to test to the glory of God, it's okay. But kí yan kan ma ṣe ìgbéraga lórí orí ìyẹn ni Ọlọ́run fẹ́. But to this glory, to encourage others to His glory, to give back honor to Him. He wants it. He demands it. He commands this from you. Obey. You want it. Hallelujah. And I know that Lord Jehovah God will do great things for you in the name of Jesus. Go to the next week's Saturday. Ayé tiẹ̀ náà ní ẹ̀rí yẹn. Gbogbo ẹni tó ń wá ọmọ, gbogbo ẹni tó ń wá iṣẹ́, gbogbo ẹni tẹ́ ń wá níwájú Ọlọ́run tó pọ̀, gbogbo ẹ̀ lẹ́ ó rí. Bẹ́ẹ̀ ṣe ń jáde báyìí, kẹ́ jáde sọ́wọ́ ire o, kẹ́ jáde sọ́wọ́ àánú Ọlọ́run. Ọlọ́run yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ fún ọ o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Wà á débi òkè yẹn. O ní wà ńlẹ̀ mọ́. O ní wà ńlẹ̀ mọ́. Wà á débi òkè yẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín. And also by God's grace, this Saturday, we're going to have. I'm trying to have people to come and be a blessing, man of God. So let us get ready. So it's going to be
on those hours before the Lord. And also I told you about the night vision that is coming, that is coming. I've been telling us, which I wanted to, even though it's 30 minutes, you just make sure at midnight. So we are after this. I want us to finish this one, and we're going. I know every section of every prayer is for somebody. So that night hour, I'm gonna look at how the schedule is gonna work out, but I can only do 2. One, the Lord Jehovah God will do great things in our life. And also I just bless the name of the Lord for your life. Any way that you are supporting the work of God, I encourage us to share. In any way that you are doing things for the Lord, mo gbàdúrà kí Ọlọ́run kó mú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ fún yín lórúkọ Jésù, kí inú yín kó dùn, ẹ ní ṣe lásán. Ọwọ́ Ọlọ́run tẹ́ gbé sókè, ọwọ́ Ọlọ́run, ẹ lè gbé ọwọ́ Ọlọ́run sókè kí ọwọ́ yín kó lọlẹ̀, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Tó yẹ pé Olúwa ló rán mi lótìtọ́, tó yẹ pé ohùn Olúwa mo gbọ́, tí ẹ gbé sókè lórúkọ Jésù, ọwọ́ yín ò ní lọlẹ̀. Àmín Jésù. Mo sọ nínú àṣẹ májẹ̀mú yìí, ẹ pé iṣẹ́ Olúwa lẹ gbé sókè ní orúkọ Jésù, ọwọ́ rẹ̀ lẹ gbé sókè lórúkọ Jésù, ọwọ́ yín ò gbọdọ̀ lọlẹ̀. Lórúkọ Jésù, ọwọ́ yín ò gbọdọ̀ lọlẹ̀. Ẹ rí ọwọ́ Olúwa ní gbogbo ọ̀nà, kẹ́sì rí àánú rẹ̀, kẹ́sì rí ògo rẹ̀, ẹwà rẹ̀ kó jẹ́ títí yín, kó jẹ́ ti ilé yín, kó jẹ́ ti ìran yín, kó jẹ́ ti iṣẹ́ yín, kó jẹ́ ti ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí fún yín, bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí. Thank you, my daddy. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹnìkan bẹ́ẹ̀ pé omi ń rú, bẹ́ẹ̀ pé omi ń rú. Gbogbo tó ń rú nú ayé rẹ lónìí, bí tó ti ń dààmú tí ọkàn rẹ ń pòrúurú, ìpòrúurú ọkàn yẹn lórúkọ Jésù ó dópin sísẹ lọ. Mo sọ tàṣẹ Olódùmarè, gbogbo ìpòrúurú ọkàn, ilẹ̀ àkàṣàdà kàndórí màṣídà kàtàlí, bí tó ti ń pòrúurú ọkàn, ìpòrúurú ọkàn rẹ lórúkọ Jésù ó tán lónìí o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run yóò wà á rí pé ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ ayé ẹ wá. Ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ ayé ẹ wá. Bí ìsí pé ọ̀rọ̀ rẹ̀ tó bá sì jáde kò ní padà lọ bá. Ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá lónìí, yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa. Thank you. Ibi ìgbàgbé tó fi ọ sí, wà á rí pé o kò ń bẹ̀. Wọ́n wá wẹ̀, wà á kò ń bẹ̀, wọ́n á wẹ̀ wá. Wà sí kúrò, wà á rí pé níbi ìgbàgbé yẹn, wà á kọ́ rí pé ọ̀gbọ́n nǹkan ṣẹlẹ̀, wọ́n kàn pè ọ́, ṣùgbọ́n ti gbàgbé ẹ̀ síbẹ̀, ṣùgbọ́n wọ́n á pè ẹ́ jáde ńbẹ̀ láìpẹ́ yìí, wà á kúrò ńbẹ̀, wà á rí pé o kúrò níbi ìgbàgbé yẹn, wà á débi ilẹ̀ lérí yẹn, wọ́n á wá rí ìyanu á ṣẹlẹ̀, ibi tó ti fi ẹ́ sí yẹn, wà á rí pé you come out of that place and you see the glory of God in your life. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Thank you for being here. See you on Monday morning. God bless you by 12:31. God bless you. Thank you. God bless you. Bye. Thank you, everyone. God bless you. Bye-bye. Olúwa gbọ́ pẹ́ wá. Olúwa gbà yín wá.